Ní orúkọ Jésù. Amen. Ní orúkọ Jésù Kristi. Amen. His name. A tún dúpẹ́ lẹ́ẹ̀kan sí. Thank you once more. Àwa gẹ́gẹ́ bí ọmọ lọ́dọ̀ bàbá rẹ̀. Come as children before their father. Àkọọ́lẹ̀ sọ fún wa pé kò tọ́ fún ọmọ láti máa ṣètò fún bàbá. The scripture confirms that it's not right for the children to provide or preserve. Bàbá ló máa ń ṣètò fún ọmọ. It's the father that prepares ahead for children. So àwa náà wá torí àmọ́ pé ẹ ti ṣètò dè wá. We've come and we knew that you prepared for us. Nínú ohun ńlá tẹ̀ gbé pamọ́ dè wá. Out of good, very mighty and great things you've reserved for us. Ẹ ṣe ọwọ́ yín lé wa lórí ní ìrọ̀lẹ́ yìí. Stretch your hands of blessing Kí upon us gbogbo tonight. ọkàn fayọ̀ lọ́lé. So that every soul will go home rejoicing. Ètò rẹ fẹ́ nìkankan nínú ìpàdé yìí jẹ́ kó ṣẹ mọ́ wa lára. Amen. Your purpose be fulfilled in this meeting today. Fi àlàáfíà kún ọkàn wa. Amen. Our hearts with your Fi peace. ayọ̀ kún ọkàn wa. Our Amen. lives with joy. Ká lọ pẹ̀lú ìgboyà. We might go home boldly. Kó sọ ìrètí wa jí. Amen. Revive our hope Pàápàá again. nírú àkókò báyìí níbi tí ayé dé dúró. Particularly this time, the critical period of the world today. Ṣí wa lójú ká dì mọ́ ọ. Amen. Open our eyes to see the Ní vision of orúkọ heaven. Jésù Kristi, Olúwa wa ní àgbà àdúrà. Amen. Àpáyà tí ó kẹ́yìn nínú ère wúrà tí ọba Nebukadnesa yá tó gbé kalẹ̀ tó ní kí àwọn ènìyàn gbogbo máa forí balẹ̀ fún. We try to conclude the Nebuchadnezzar's dream of the golden image. Gẹ́gẹ́ bí ohun tó wà níwájú wa yìí, àwọn ọkùnrin mẹ́ta wọ̀nyí tí ọwọ́ iná òòrùn, ọwọ́ iná ooru iná, ọwọ́ iná kò ràn wọ́n. These three children that defies the flame and power of fire. Kó yé wa gẹ́gẹ́ bí ọmọlẹ́yìn Jésù tó ti rí gbàlà ẹni ìràpadà. We must be well convinced as redeemed children of Christ. Agbára tí Ọlọ́run lò lé wọn lórí níbí yìí. The power demonstrated by God here upon them. Mo sọ nínú ẹ̀kọ́ yẹn, mo ní kódà wọ́n lò ṣáájú àkókò tiwọn. In other words, these children lived beyond their own dispensation. Àkókò tiwa ẹ̀ gan ló wà fún. That power, that type of power is mainly for this our own time. Àwa gangan torí bẹ́ẹ̀ ni Jésù ṣe gbanú iná kọjá. That was why Jesus passed through Ẹgbẹ́ fire. mo ń tẹnumọ́ nínú ẹ̀kọ́ yìí pé ìyà wa parí. Remember, I continually emphasize this in this lecture that our suffering is ended. Iná tó lágbára jù ní adágún iná tàbí náà run àpáàdì. The greatest fire is hell or lake of fire. Jésù kó wa síkù, ó gbàbẹ̀ kọjá. Jesus put us in his bosom, in his loins, and passed through those experiences. Àti process wa sínú Jésù nígbà tó ń gbanú àgbàyàn kọjá. We believers have been processed in Christ when he was passing through the flying So pan. kò sí agbami iná kan tí ènìyàn dá tàbí tí ọ̀tá dá tó lè ṣe wá lóhunkóhun nínú ayé. So there is no type of fire set by any human being or the enemy that can harm us. A kàn máa rí pé iná ń jó ni, kò ní ní kankan ṣe pẹ̀lú wa. We actually can see the flame going up but not consumed. Àdúrà bàbá wa Paul apostoli fún ìjọ Éfésù tàbí kí n kúkú sọ fáwa onígbàgbọ́ nínú Éfésù orí kẹ́nẹ́ ni pé kójú ọkàn wa mọ́lẹ̀ kí nǹkan tí à ń sọ kó yé wa. Ẹ ti jẹ́ ká wò ó láti ẹsẹ̀ 18. The prayer of Paul to the Ephesians, by extension to believers, is that the eyes of our understanding might be enlightened to understand all these Ká mọ nǹkan mysteries. tí a pè wá sí àti agbára rẹ̀ tó tóbi sí àwa
agbára yẹn wà sí àwa tí ó gbàgbọ́. that we might see how great God is and the type of awesome power of God towards us wọ́n wá that tẹnumọ́ believe. pé bo ni agbára yẹn gan ti jáde wá, kí ló orísun agbára yẹn, kí ló gbé agbára yẹn, kí ló fi kàn wá. Éfésù orí kìíní 18 to 19 and 20. By having the eyes of your heart flooded with light, so that you can know and understand the hope to which he has called you, Ìrètí kan wà tí a pè wá sí, ìyẹn kọ́ lẹ̀kọ́ alẹ́ yìí. and how rich is his glorious inheritance in the saints. Ìyẹn kọ́ lẹ̀kọ́ alẹ́ yìí. Àyẹn ogún ńlá tí a fẹ́ pamọ́ fún àwọn ẹni tí a rà padà. Ìyẹn kọ́ ni mo fẹ́ sọ lálẹ́ yìí. Ṣùgbọ́n ìkẹta, yes. And so that you can know and understand what is the immeasurable and unlimited and surpassing greatness of his power. Ẹ máa gbéde yẹn o. Ẹ sọ lóyìnbó lẹ́ẹ̀kan sí, kí mi lè sọ ní Yorùbá àti Yorùbá. And so that you can know and understand Kí a lè mọ̀ kó lè yé wa. what is the immeasurable Agbára tí ò ṣe é wọ̀n, tí ò ní dé wọ̀n, tí ò lópin, unlimited tí ò lópin, and surpassing greatness tó tayọ, ó tayọ nínú tá a bá sọ pé nǹkan tayọ, èdè tán ló yẹ gan-an tẹ́ bá wọlé lé òyìnbó lágbára, surpassive greatness, ṣé mọ̀? Bí ìgbà tán sọ pé, bí ìgbà tán lo èdè Jésù pé he was highly exalted. Èdè ńlá méjì ni wọ́n kó pọ̀ nbẹ̀ yẹn, ó tayọ tí tayọ, agbára tó tayọ tí tayọ. àti agbára rẹ̀ tí ó tóbi jùlọ Bẹ́ẹ̀ni, sí àwa tí ó gbàgbọ́. And surpassing greatness of his power in and for us who believe, as demonstrated in the working of his mighty wọ́n ní strength. agbára yìí nígbà tó lọ́n fẹ́ kó lè yé wa dáadáa, kó yé wa dáadáa pé àwa ló wà fún. Ọlọ́run ó ṣe ìpàtẹ ọjà, àṣefihàn agbára yẹn nígbà tó gbé Jésù jáde kó òun òkú. God demonstrated this awesome power of his when he raised Jesus up from the dead. So agbára àjíǹde gangan ló ń bá wa kọ́wọ́ rìn. The Torí òun la fi jẹ́ ọmọ àjíǹde. resurrection power accompanies us. That's why we are children of the resurrection. Èdè tí Jésù pè wá nìyẹn, àwọn ọmọ àjíǹde, àwọn Children ọmọ ayé of tí ń bọ̀. resurrection. The Àwọn world to ọmọ come. àjíǹde. So agbára àjíǹde ló ń bá wa kọ́wọ́ rìn. We are being accompanied by the Mo resurrection sì máa power. ń sọ́lọ́pọ̀ gbà pé gbogbo nǹkan tọ́lọ́run ní ló lò níbi àjíǹde. And I said that God exhausted all his power and all àwa that ló he wà has fún. on us during the So resurrection. kọ́kàn wa máa mì tí a bá bọ́ sínú wàhálà kí wàhálà. When Tí we a- pass any problem or trial this Tí world, we àwa should bọ́ not be síbi moved. tí ọ̀tá ti ń halẹ̀ tí wọ́n rò pé wọ́n jẹ́ alágbára. Kò sí agbára kan níbikíbi ju agbára ńlá tó gbé Jésù wá dìde kó òun òkú. Particularly when the enemy brags or harasses here and there or threatens, we should be aware that there is only power that belongs to God. Ẹ rí i pé àwọn ìránṣẹ́ mẹ́ta yìí Ọlọ́run ràn wọ́n lọ́wọ́ láti mọ̀ yín pé ẹ̀kọ́ tán kọ́ láwá láti lé ni láti mọ̀ yín pé àwa ní Ọlọ́run. Wọ́n dẹ̀ ti ń ka ìtàn bí Ọlọ́run yẹn ṣe ṣiṣẹ́ nílẹ̀ Egypt bó ṣe kó àwọn èèyàn wọn la òkun pa kọjá. Ẹ̀kọ́ yí àwọn ọmọ yẹn ó wọnú ọkàn wọn pé no Ọlọ́run wa ò lè kùnà. These three Hebrew children we are very much familiar with the Bible and the previous miracles God performed, particularly how he delivered their forefathers from the land of Egypt and even at the Red Sea. So they were convinced beyond reasonable doubt that their God cannot fail. So tí wọ́n bá lè ṣe yẹn nígbà tá àti ìfi Jésù ṣẹbọ fẹ́ ṣẹ. If they could perform that wonder when even Jesus has not been offered Tí ò for tiẹ̀ tí sin, ì sí ìfarahàn agbára jíǹde níbikíbi. and there has not been any demonstration of the resurrection power anywhere. Mélòó lónìí nígbà tá a ti wá fi agbára àjíǹde hàn. How much more today that the resurrection power has been practically Agbára àjíǹde demonstrated? yẹn kì í ṣe pé bóyá ó kàn gbé Jésù dìde, ó dá wa láre, ó gbé ọwọ́ ẹ̀ṣẹ̀, ó gbé ìbínú Ọlọ́run kò lórí ayé wa. Ohun kan tí ayé fi lè borí wa ni pé tọ́lọ́run bá ń bínú, tọ́lọ́run ò bá ti bínú, ogun kan ò lè borí wa lórí ilẹ̀ alààyè. The resurrection power did not only raise Jesus up, it delivered us from sin and removed the anger and wrath of God from us. As far as God is not angry with us, nothing can be Ìgboyà harmful tí a to fi us. gbúdọ̀ máa rìnrìn àjò lójoojúmọ́ ni pé Ọlọ́run ò kanú sí wa, Ọlọ́run ò bá wa jà, Ọlọ́run ò dojú ìjà kọ wa, a ti gba ago ìkorò,
aago ìbínú kúrò lọ́wọ́ wa. The boldness with which we should journey on our daily lives is that God is no more angry with us. The cap of sorrow and sadness have been removed off our lives. So ẹnikẹ́ni tó bá wá dìde lòdì sí wa ta ló ń dojú ìjà kọ. Anyone that rises against us is actually torí facing ẹnìkan ló lè God. bá wa jà kó borí. It's only one person that can fight and overcome us. ẹ jẹ́ ká máa fi jọ́sìn kó kalẹ̀ ẹnu ọkàn wa o. ẹyọ ẹnìkan tó lè jà kó borí Always òun celebrate ni Ọlọ́run. that. The only person that can fight and overcome is God. tí Ọlọ́run ò bá ti bá wa jà If God doesn't fight gbogbo us, iná kíná tọ́ta bá gbá á labẹ̀ kọjá. every fire set by the enemy, we will cleave and hurt. ọkàn ìgbàgbọ́ kékeré táwọn ọmọ wọ̀nyí ní nígbà ayé tí wọ́n nìyí. Look at the little faith demonstrated by these Hebrew children during their own time. tí a bá bá dẹ́n gbaná wàhálà kọjá jẹ́ ká fọkàn balẹ̀ wàhálà tá à ń kọjá yàtọ̀ sí pé ó lérè níbí èrè tó ga jù ó ń bẹ ní ayérayé fún wa. Whenever we pass through fiery situations, we, apart from blessings that it has here temporarily, it also have eternal ká sáré wo benefits àwọn and kókó tó rewards. kù ní orí ìkẹta yìí ṣùgbọ́n kókó kan tí a gbọ́dọ̀ mọ̀ ni pé ètí ọ lálẹ́ yìí ìhùntọ́lọ́hún ní lọ́kàn gangan lára àwọn ìdí tó fi kó Ísírẹ́lì lọ sí ìgbèkùn ẹ̀kan nínú ẹ̀ ó ṣẹ níbí yìí kán lọ jẹ́ oní ìrere pé kí ayé mọ̀ pé Ọlọ́run Jèhófà nìkan òun ni Ọlọ́run. One of the purposes of God sending them to Babylon is to establish righteousness, that only God is the true God in the whole universe. Ọba Nebukadneza sọ lágbára tó jẹ́ pé bó ṣe ń borí orílẹ̀-èdè gbogbo kò ní ká má bọ òrìṣà wọn. Nebuchadnezzar was so powerful to the extent that as he continually overcame all nations of the world, he never debarred them ṣùgbọ́n ó from gbà pé worshiping their idols. òrìṣà tòun lágbára ju ti gbogbo wọn lọ lòun ṣe ń borí wọn. But he believed that his own idol is more powerful so ó than kó gbogbo orílẹ̀-èdè others. sábẹ́ That ló was fi why he ní overcame them. kóníkàlùkù wa máa bọ òrìṣà tòun ká máa tẹríba fèrè tó ń gbé kalẹ̀. So he gathered all nations to come and bow to his own ẹ jẹ́ ká bọ́ apparent and àbájáde supreme ìgbà tí power. agbára iná ò ní agbára lórí àwọn ọmọ wọ̀nyí. When these people Daniel were orí not burned by kẹta. fire, let's look at what happened. Àkà 28, 29 and 30 ní ibi tó kù tí ó yẹ ká wò 28 ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ń bẹ̀. nígbà náà ni Nebukadnesari dáhùn ó sì wí pé olùbùkún ni Ọlọ́run Sédrákì Mésákì àti Abednego ẹni tó rán áńgẹ́lì rẹ̀ tí ó sì gba àwọn ìránṣẹ́ rẹ̀ là ẹ máa gbéde rẹ tí o ó gbẹ́kẹ̀lé e. ṣe rí i pé ètí Ọlọ́run ń ṣẹ nínú ayé ọkùnrin yìí ń lọ bí ò tiẹ̀ tí ì gbà ṣùgbọ́n a rí ìjẹ́wọ́ tó ń gbé jáde níbí àyẹn la fẹ́ wò lálẹ́ yìí. Look at the testimony or confession of Nebuchadnezzar. Although he was not born again, but look at the wonderful revelation he caught. You are reading. wọ́n sì pa ọ̀rọ̀ ọba dà wọ́n sì fi ara wọn jìn kí wọn kí ó má ṣe sìn ín tàbí kí wọn kí ó tẹríba fún òrìṣàkórìṣà bí kò ṣe Ọlọ́run ti àwọn tìkára wọn. Then Nebuchadnezzar said, Blessed be the God of Shadrach, Meshach, and Abednego, who has sent his angel and delivered his servants who believed in, trusted in, and relied on him. And they set aside the king's command and yielded their bodies rather than serve or worship any god except their own God. nítorí náà èmi pàṣẹ pé olúkúlùkù ènìyàn orílẹ̀ àti èdè tí ó bá sọ ọ̀rọ̀ òdì sí Ọlọ́run Sédrákì Mésákì àti Abednego a ó ké e wẹ́wẹ́ a ó sì sọ ilé rẹ̀ di ààtàn nítorí kò sí Ọlọ́run mìíràn tí ó lè gbanilà bí irú èyí. Therefore I make a decree that any people, nation, and language that speaks anything amiss against the God of Shadrach, Meshach, and Abednego shall be cut in pieces, and their houses be made a dunghill. For there is no other God who can deliver in this way. nígbà náà ni ọba gbé Sédrákì Mésákì àti Abednego lékè ní ìgbèríko Bábélì. Then the king promoted Shadrach, Meshach, and Abednego in the province of Babylon.
àdúrà wa ni pé lórúkọ Jésù ayé yín yóò kó ògo bá orúkọ Ọlọ́run. Amen. Pray that your lives will bring glory mo to tún God. gbàdúrà ayé yín yóò kó ògo bá orúkọ Ọlọ́run. Your Amen. lives will bring glory to God. wàhálà kí wàhálà tí ẹ bá ń gbà kọjá lónìí yóò kó ògo bá orúkọ Ọlọ́run. Any situation Amen. you're passing through today will bring glory kì í to ṣe God. bẹ́ẹ̀ nìkan yóò tún mú ìgbéga bá yín lórúkọ Jésù. It will also bring Amen. promotion to you. ẹ jẹ́ ká wo Jeremiah orí 42 Jeremiah 42 verse 12 and 13 Jeremiah 39 11 and 12. And I will grant mercy to you. èdè tí a ń lò nígbà tí Ísírẹ́lì ń lọ sí ìgbèkùn tí ọba tí Jeremiah lò lé wọn lórí pé tí wọ́n bá ti lọ o òun á fi àánú bá wọn kọ́ wọ́n rìn nínú ìrìn àjò. You are reading. And I will grant mercy to you, that he may have mercy on you, and permit you to remain in your own land. èmi ó sì fi àánú hàn fún yín kí òun kí ó lè ṣàánú fún yín kí ó sì mú kí ẹ̀yin padà wá sí ilẹ̀ yín. ìyẹn ni pé bí ẹ ṣe ń lọ sí ìgbèkùn yìí o As you are going to mo kó captivity, yín lé ọba Bábélì I lọ́wọ́ hand you over to the king of ojúrere Babylon. àtàánú mi á máa bá yín lọ My mercy níbẹ̀ and favor will ẹ sì accompany you, padà wálé and you will return home. bí Jésù ṣe sọ fún wa nìyẹn Just as what Jesus said nígbà tó jíǹde kó when he òun rose from the dead. ẹ lọ sí gbogbo ayé Go into all the earth, ẹ máa kéde fún gbogbo ẹ̀ preach to all creatures, ẹ máa kọ́ wọn lóhun gbogbo tí mo pa láṣẹ fún and yín teach them all that I have commanded thee. kíyèsí Behold, mo wà pẹ̀lú I am yín with títí you. dé. always Ayé. even to the end of the earth. ẹ rí i pé Ọlọ́run jẹ́ olóòótọ́ sí ohun tó sọ níbí See, yìí. God is faithful to what he has said here. àwọn ọmọ yẹn bọ́ sínú kátàkótó ọba The people entered into the ṣùgbọ́n entanglement of àánú the king, Ọlọ́run bá wọn lò but níbẹ̀ the mercy ìdájọ́ of ọba God ọ̀kan followed wọn. him. so His nínú judgment ìrìn was àjò wa not fulfilled. ìfọkànbalẹ̀ tọ́lọ́run bá ti sọ̀rọ̀ kì í kọ̀rọ̀ rẹ̀ In jẹ́ our journey, we should be confident because Ṣé àwọn God kóhun ló ní will ká lọ- never deny himself of his word. òun ló ní kán ti ọrùn bọ́ àjàgà He ọba was the Bábélì one that said they should yoke themselves with ó ní Babylonians ṣùgbọ́n in máa prison. ṣàánú fún yín níbẹ̀ Say, yet I will have mercy on you there. ọba yẹn á tún jẹ́ kẹ́ ẹ padà wá sí The king ẹ̀ will ń bọ̀ permit níbẹ̀. you to return. ṣùgbọ́n ẹ máa lọ ẹ̀rá àánú gbà. Go, you will be blessed. You will receive mercy. ṣe ni Jésù súre lé wa lórí nínú ìrìn àjò Remember, Jesus blessed us on the way. ṣe ló súre lé wa lórí nínú ìrìn àjò He blessed us on the way. so ẹ má fòyà ń kọ́ nínú ìrìn àjò Don't be yín dismayed on your journey. Ọlọ́run ò lè kó ọ̀rọ̀ rẹ̀ jẹ́ God cannot retract ní his word. abẹ́ ìgbà tí àti fi Jésù ṣẹbọ Before Jesus was crucified, tí ò bá kú ohun kan nínú ìlérí Ọlọ́run tó bá jẹ́ pé gbogbo ohun tọ́lọ́run sọ ló ṣe mọ́ Ísírẹ́lì lára if all God promises, God fulfilled it on Israel. nítorí Abraham Because of Abraham, mélòó nítorí Jésù olùgbàlà how much more olórí Jesus àlùfáà Christ, tó ti kọjá lọ who sọ́wọ́ is ọ̀tún our Ọlọ́run high bàbá priest who was ascended lẹ́yìn to the ìgbà tó heavenly ṣẹbọ fún places ẹ̀ṣẹ̀ tán. after atoning for, So, sacrificing for sin. ẹ̀yin ni forever. kẹ́ ẹ má ríra yín bí ènìyàn lásán You are not to see yourself as ordinary human being. ikọ̀ Ọlọ́run lórí ilẹ̀ ayé You are God's representative ìmọ́lẹ̀ upon the earth. láàrin òkùnkùn ayé You are light in the dark world. ẹ̀yin ní iyọ̀ nínú ayé You níbí are salt in ẹ this world. máa rìn láàrin àwọn oníwà wíwọ́ You walk among the crooked ones, ibi ayé ò ní pa yín lára and evil of the world will not overtake you. ìlérí Ọlọ́run ṣẹ mọ́ wọn lára níbí The yìí promise of God fulfilled in their yóò lives. ṣẹ here. mọ́ yín lára. It will be fulfilled in your life. Níbùkà Jeremiah tó sọ̀rọ̀ gan kọ́kọ́ rí oore yẹn lọ́dọ̀ ọba Jeremiah 39 11 and 12 Jeremiah 39. nebukadnesari ọba bábélì sì pàṣẹ fún nebusaradani bẹ́ẹ̀ni balógun ìṣọ́ bẹ́ẹ̀ni ní ti jeremiah wípé mú un kí o sì bójú tó o ṣé òun gbọ́ bẹ́yìn má sì ṣe é ní ibi kan ṣùgbọ́n gẹ́gẹ́ bí òun bá shout ti hallelujah hallelujah Yeah. ẹni tó sọ àsọtẹ́lẹ̀ òun gan ló kọ́kọ́ jẹ nínú rẹ̀ The prophesier of this message was the first to reap the fruit. nígbà tí ọba Bábélì nìkan lọ máa kó wọn nígbèkùn When ó ní bó ṣe ń lọ o ọkùnrin kan wà abẹ́ orúkọ rẹ̀ ń jẹ́ Jeremiah bójútó dáadáa kankan ò gbọ́dọ̀ ṣe Olúwa yóò bójútó ọ nínú ìrìn àjò lò. his amen commander was ordered not to harm Jeremiah but to take ẹ̀ka care of ìkíní him. ọkọ̀kànlá àti The Lord kejìlá will take care kò of fagisi you. nínú Bíbélì ẹ̀. mú un kí o sì bójú tó o yes má sì ṣe é ní ibi kan ṣùgbọ́n gẹ́gẹ́ bí òun bá ti sọ fún ọ bẹ́ẹ̀ ni kí ìwọ kí o ṣe fún un. àgbọ̀gbọ̀ tó bá ti Take lò him. bẹ́ẹ̀ ni Take him
and look after him. Look after him. Look after him well. Well. Do him no harm, but deal with him as he may ask of you. Chairman, that's an open check. Abi, kí ni mo pè? An open check. Tó bá ti béèrè. Whatever he requested should be done for him. Ìgbà t'Ọlọ́run máa ṣe ọkùnrin tó lọ yọ Jeremiah nínú kòtò. Ebímẹ́lẹ́kì tó lọ yọ nínú kòtò. Òun náà máa lọ nǹkan kan ò ní ṣe ọ́. The man that rescued Jeremiah from the dry pit also was given that very amnesty. Kí ni mò ń bá yín sọ lálẹ́ yìí? What am I saying tonight? O lè bọ́ lọ́rùn rìn. You can't walk with God Kó o kábàámọ̀. and regret. O ní kábàámọ̀. May you not regret. Kò sóhun tó máa pa yín lára. Nothing will harm you. Ojú Olúwa máa bá yín The lọ. eyes of the Lord will follow Ojú you. Olúwa máa bá yín The lọ. eyes of the Lord will follow you. Ó dàbí èdè Paul àgbẹ̀ ló kọ́kọ́ máa ń jẹ nínú èso The ilẹ̀. farmer is the first to Ẹ rí reap from báyìí his wọ́n crop. ṣe dé tán kó wọn lẹ́rú. Ọba ló pàṣẹ lọ́hùn. Look at when they were captivated, Ta ló dárúkọ the Jeremiah king fún? ordered the people to Ọlọ́run take care ọ̀run of nìyẹn. Jeremiah. God mentioned the Má name. fọwọ́ kan wòlíì yẹn o. Touch not that Má prophet ṣe ní nǹkan kan and do o. him no harm. Má ṣe ní nǹkan kan Do o. him no harm. Tẹ́ bá ka Bíbélì dáadáa, you will just love God. By the You time read you the read, Bible, you will like when you God. take time to read the captivity of Judah, bẹ́ẹ̀ tí ẹ gẹ́ẹ̀tì ẹ̀ ní captivity of the northern kingdom, you will understand. If you take time to read the captivity of Judah, then they get the captivity of Judah like Jeremiah. When you read Jeremiah, you read it with 2 Chronicles, you'll be able to understand the captivity of Judah. Bọ́n ṣe lọ sí ìgbèkùn. Tẹ́ bá ń wò, inú yín á máa dùn sọ́lọ́run pé Ọlọ́run dára. Ọlọ́run dára púpọ̀ If you fún. look at the way the southern kingdom, Judah, was captivated, read the book of Jeremiah and the 2 Chronicles, you will get a comprehensive understanding of it. Ẹ bójútó dáadáa o. Jeremiah was Kí ni ordered mò to ń sọ take lálẹ́ taken yìí? care of. Olúwa bójútó ọ dáadáa. I am saying tonight that the Lord Nínú will take ìrìn àjò wa lọ proper sílé care of ògo you. yìí. In this our journey to Ó ní glory. mo rán yín gẹ́gẹ́ bí àgùntàn sí àárín ìkookò. Send you like sheep among Irun wolves. orí yín kan ò ní bọ́lẹ̀. No single hair of your head will drop. Ibi ò ní bá yín nínú And ìrìn no àjò. evil will Sẹ́mọ̀ a before máa you. ní wọ́n lára nígbà tá a bá wá sọ pé àwọn kìrìsìtẹ́nì èṣù ló dáyé wọn. Èṣù ò lè dáyé tiẹ̀ rú o, kò lè dáyé tèmi rú o. You know, it is, we are Sẹ́mọ̀ always oríṣiríṣi uncomfortable àwọn ẹ̀kọ́ when people burúkú now ló wà nígboro say lónìí. that the devil is thwarting the lives of Christians. Nǹkan tí ẹ Devil burú tó cannot jẹ́ thwart pé your life. kárí ayé mo ti ṣẹ̀kọ́ ẹ̀dá máa tẹnu wọn láàrin wa àdúrà tó ń lọ lójoojúmọ́ nísìnyí ni pé ògo mi wá padà ògo mi padà ògo mi padà gbólógó ẹ lọ. People kept on at their prayer cells here and there, Lẹ́kọ̀ọ́ padà kíákíá. asking that their glory should be returned. Gbogbo ènìyàn ti ṣẹ̀ wọ́n kùnà. All people have sinned and come short of the Gbàtà bá glory ti of wá God. dá wa láre But when we are lọ́fẹ̀ẹ́ kí ló justified máa freely, ṣẹlẹ̀ sí the ògo. glory of God will return. o. The glory will return. Ṣùgbọ́n àjẹ́ ti gbé àwọn ará ilé mi ti Saying gbé that witches ìyá bàbá mi have ti taken gbé. it, wizards have done that. Ojú Olúwa yóò máa bá yẹn lọ. The eyes of God will Olójú ayé follow yóò máa you. bá yẹn lọ. The eyes of the Lord So will follow Ọlọ́run you. ti mọ̀ tẹ́lẹ̀ God has foreknown pé wàhálà wà níwájú. that there are problems Ó ahead. dẹ̀ ní màá máa bá yín lọ síbi tẹ́ Say, ẹ I lọ. will follow you to Wọ́n ló anywhere sọ pé ẹ you máa go. lọ ẹni tí ò bá lọ ló rọrùn. Àwọn tó That's bínú why tán he lọ sí ordered jí them to àwọn ló go. kúkú ìyà. And anybody Gbogbo that ẹni tó wọnú refuses àjàkà to ní Nebukadnesari forgo, ayé rẹ̀ dáa. punished. All that followed, that went Mo ń there, sọ fún yín ẹ tí ọ̀run prospered. gbọ́ àjàgà yín rere o. See, yoke yourself with the gospel. Kò sí ayé lẹ́yìn rere. There is no meaningful Ó life take beside me the time, I was gospel. very busy in the morning. Ó take me time láti ka news headline. Mo máa ń wo news headline. And when I was looking at it today, I shook my head. The fourth richest person on earth. Kò nílé. Bill Gates ò nílé. Ṣé o gbọ́? After 27 years, He has no home. òun àti ìyàwó ẹ̀ part way pẹ̀lú owó ẹ̀. After 27 years, Ta ló he ń parted kọ́lé with fún his ni? wife. It is God that Ta builds ló the ń kọ́lé house. fún ni? Òun náà sọ pé wákàtí kan òbí ìgbà tí wọ́n ní táìṣọ́là yẹn sọ pé téèyàn bá wákàtí kan téèyàn lò ní ṣọ́ọ̀ṣì pé ṣe lè yàn ń wéèsì ẹ̀ àmọ́ ìpèsè náà ń wé ọmọ yẹn agonize lọ́wọ́ ọmọ mẹ́ta ló bí ọmọ yẹn 25 years òun agonize lọ́wọ́ ló ń wá emotionally destabilize ilé ti tú báyìí oníkálukú tẹ pín gàrí
kò nílé owó ìkọ́lé. It's a separated home. Money cannot build a home. Mo ti gbàgbé iye bílíọ̀nù tó worth wọ́n mo ti gbàgbé net worth yẹ ẹ̀yin náà ẹ lọ ka ẹ lọ Google kẹ́ka very rich bẹ̀ẹ̀ tó owó yẹn ò tọ́jú ilé philanthropist tó ń ṣe káàkiri wọ́n á tọ́jú àwọn tó ní àrùn gẹnẹwọ́ọ̀mù àti eléyìítẹ́ gbogbo eléyìítẹ́ gbogbo yà ọ̀tọ̀ àbí kò ṣòótọ́ lórí ọ̀rọ̀ COVID-19 kò nílé kò láyé. He has no home, though he is a philanthropist, assisting humanity in one way or the other. But that does not actually correlate with spiritual life. Jésù ló ń kọ́lé fún ni. It is Jesus that builds Ẹ̀mí hope. ló ń sọ ní di. It is the spirit that quickens. 2 years ago amazing ẹni tó dá amazing kalẹ̀ òun náà bí wọn ti túká nìyẹn ilé Something túká amazing yẹn náà that ìkàlà àwọn olówó kẹ̀kẹ́ ayé ni. God separated again. The home was shattered somehow. tẹ́ ẹ bá ti jókòó ti bíbélì ẹni yẹn ò láyé kò Don't wáyé stand by kò the wáyé Bible. kò wáyé. No home. The person has no meaningful life. bó ti kò ló àfa àwọn ọmọ sọ kò sí gbó No ayé matter àwọn how rich àdásán. he is, all his Kò ní children, tàyínà. his home will be shattered. a ò kọ olódodo sílẹ̀ tàbí kí irú ọmọ rẹ̀ kó. A righteous man cannot be forsaken, nor his children beg bread. so ẹni tó ń kọ́lé fún nìkan ni Jésù olùgbà. Only Jesus builds home. tó bá dẹ̀ ti wà lọ́dọ̀ Jésù ó láyé ẹ lè wọnú àjàgà ìrere káyé yín dasán. Anybody that is with Jesus has a life, and you cannot yoke yourself with the kò ṣeé ṣe gospel kò ṣeé for ṣe. you not to live a meaningful life. àjàgà rẹ̀ rọrùn ẹrù mi sè. His yoke is easy, and Ẹ jẹ́ kí n his tẹ̀síwájú burden is díẹ̀. light. kí n tẹ̀síwájú díẹ̀ ká wo bí bàbá yìí ṣe jọ́sìn níwọ̀nba kékeré. Let's see how this man Bó tilẹ̀ jẹ́ worship pé- this awesome God. kò tí ì yé dáadáa gbàtà bá ń ka bíbélì lọ lẹ́rìí pé Although he is gbogbo eléyìí tó ń sọ the yìí revelation of God. ìyanu ló dẹ́rù bá. ìkẹta ẹsẹ̀ 28 Daniel chapter 3 verse ìbùkún ni 28. fún Ọlọ́run. Blessed be the tó lò God. nìyẹn ìbùkún ni fún Ọlọ́run látẹnu ẹni tí ó sọ pé ta ni Ọlọ́run náà tí yóò gbà mí lọ́wọ́ tí yóò gbà yín lọ́wọ́ mi. This main man that was disputing the potency of God by saying, who is that God that could deliver you from my hands? òun náà ó mẹ́yẹ ẹ́ bọ̀ lápò ní o ìgbà tá a bá dórí kẹrin lẹ̀ ẹ́ rí bó ṣe jọ́sìn ẹ́ rí bó ṣe jọ́sìn He is just ṣùgbọ́n ó sì beginning mẹ́yẹ ẹ́ bọ̀ here. lápò. When we go to chapter 4, Èdè you tí see ò how yé he yìí, worshipped God. orí ìyẹn ni mo máa bọ́ sí lọ́jọ́ mẹ́jọ lágbára Ọlọ́run kódà àkòrí tí mo pe By the ẹ̀kọ́ ọjọ́ grace of mẹ́jọ tó ń bọ̀ God, ni pé we enter mo into pe ní chapter 4. ẹ̀rí Nebukadnesari. The testimony or the confession of Nebuchadnezzar. ìjẹ́rìí sí agbára Ọlọ́run. His testimony ó about náwó God. sókè ó ní òun fẹ́ jẹ́rìí sí agbára He Ọlọ́run. want to testify to the ìwọ power náà of God. jẹ́rìí sí agbára Ọlọ́run. You also amen. will testify to God's ọ̀rọ̀ power. rẹ̀ á fa ẹ̀rí nínú ayé. Your word will ọ̀rọ̀ rẹ̀ result yóò to yọrí sí ẹ̀rí testimony. lórúkọ Jésù Your Olúwa case wa. will result to testimony. ẹ̀rí báyìí tó lanu ẹ̀ tó ní ìbùkún ni fún Ọlọ́run ọ̀run Ọlọ́run tó dá ayé Say, àtọ̀run. blessed be the Lord God of ẹ wo heaven orí and kẹrin created verse heaven and 34 earth. ní Dáníẹ́lì yẹn à ń bọ̀ nbẹ́ òkè iṣẹ́ ẹ̀kọ́ ni mo kàn ní kẹ́wò ni. Daniel chapter 4 verse 34. ní òpin ìgbà náà bẹ́ẹ̀ ni èmi Nebukadnesari sì gbé ojú mi sókè sí ọ̀run ẹ̀hẹ́n, òye mi sì padà tọ̀ mí wá ẹ̀hẹ́n, èmi sì fi ìbùkún fún ọ̀gá ògo ẹ̀hẹ́n, mo yìn ín bẹ́ẹ̀ ni. mo sì fi ọlá fún ẹni tí ó wà títí lórí láéláé ọ̀rọ̀ rẹ̀ àwọn tó ń gbógun tì ọ́ yóò fi ìbùkún fún Ọlọ́run ọ̀gá ògo. amen Your ìdáná life, wàhálà lórí ọ̀rọ̀ those who are rẹ̀ àwọn against you gan will wọn á worship jọ́sìn God. wọn á fi ìbùkún fún Ọlọ́run ọ̀gá ògo. based on amen what you are passing through, many people will bless God for your life. ìgbà tó Ọlọ́run bá ti ṣèyanu kò sí wọn á bá yin Ọlọ́run lógo ni. After God's miracle, Wọ́n bá they will be yin Ọlọ́run compelled lógo to testify to the power of níbi God. tá a kà í kò tí ìjọsìn fúnra rẹ̀ ó ń jọ́sìn fún àwọn ọmọ yẹn ni ó bá wọn yin Ọlọ́run lógo ní orí kẹta tá à ń kà ẹ́ ni. You know, in this chapter 3, he was worshiping God on behalf orí of kẹrin the tí mo ní kẹ̀kà children. yẹn ó wá yin Ọlọ́run lógo fúnra ara rẹ̀ Chapter nìyẹn. 4, he Fún eléyìí, worshiped God for himself. ayé yóò bá yin Ọlọ́run lógo. amen àwọn tó God dáná on your wàhálà tí ọ behalf. yóò bá yin Ọlọ́run lógo. amen ṣebí wọn kọ problem. wọn yin Ọlọ́run lógo lórí ọ̀rọ̀ rẹ̀. Whether they like it or not, they will rejoice with you.
Ezra chapter 1 verse 3. Ezra 1:3. Kí n kàn ká díẹ̀. Ezra. ta ni nínú yín Bẹ́ẹ̀ni. nínú gbogbo ènìyàn rẹ̀ Bẹ́ẹ̀ni. tí ó sì gòkè lọ sí Jerúsálẹ́mù Bẹ́ẹ̀ni. tí ó wà ní Júdà kí ó sì kọ́ ilé Olúwa Ọlọ́run Ísírẹ́lì òun ni Ọlọ́run tí ó wà ní Jerúsálẹ́mù Ọlọ́run tí ó wà níbo. ní Jerúsálẹ́mù. Ọlọ́run yẹn ni Nebukadnesari ń bọ̀ níbí. Is the same God that is in Jerusalem is the same God that Nígbà tí àwọn yẹn ń kó Nebuchadnezzar nígbèkùn ní Ezra ń perceived nà here. náà sí pé Ọlọ́run tó wà rèé o, òun ni Ọlọ́run tó wà tí gbogbo ayé ń bọ̀ Is the rèé only o. God that exists that the whole world worship. Ọlọ́run yẹn tó sìn, That God is worthy to be ó praised. tó sìn, Is worthy ó to tó be praised. gbàdúrà, ayé yín yóò kó ògo bá orúkọ Ọlọ́run ẹlẹ́yìn. Pray that your life will bring glory to God. Ẹ̀yin tó mọ̀ ọ́n tí ẹ bá ń mọ orí Ọlọ́run, ẹ̀yin náà á máa fèbùkún fún orúkọ Ọlọ́run pé òun nìkan ni ẹni náà tó wà títí tí gbogbo agbára ìjọba ń ṣe tirẹ̀. Ẹ̀mí mọ́ yóò ràn wá lọ́wọ́ o. You that know him should also Ẹ jẹ́ kí yẹn continually kalẹ̀. to worship him. Ẹ jẹ́ kí yẹn kalẹ̀. To continually Nínú ọkàn worship wa. him is the only Òun nìkan God. ló ń gbani, òun nìkan ló ń yọni, He is the only one that òun nìkan ní saves to aláàbò, deliver, òun nìkan ló lágbára to protect. pàápàá. He is the only Ẹni tó potentate lè God. yọ wá nínú ìbínú Ọlọ́run. Is the only one that can deliver us from the wrath of God. Pé Ọlọ́run pé ẹnìkan pa ẹ̀ṣẹ̀, pé ẹnìkan ṣètò tí Ọlọ́run ò fi bínú, Ọlọ́run ò bá wa jà. That someone has perfectly appeased God. That God is no more angry against us, or Oore tó ga fighting jù us. téèyàn lè rí gbà láyé àti That's lọ́run the ni. greatest blessing one could Ẹni get náà from lọ ká bíbélì kẹwàá àwọn orílẹ̀-èdè Ah. àti àwọn ènìyàn ẹnikẹ́ni tọ́lọ́run bá dojú ìjà kọ. Go and read the Bible about people that God was angry against in the scriptures. Ẹni tó yẹ kó jọ́sìn tí ò jọ́sìn lórí àga, áńgẹ́lì kan fọ́ ní kò báyìí, ìdí ló jẹ́ láàyè, tèdè ń yọ lára rẹ̀. A particular leader, king, that fails to worship God on his throne was beaten and was eaten by worm right there. Ìdí ń yẹ lára rẹ̀, ń yọ lára rẹ̀ báyìí. He was eaten by worm. Ẹ ló wọ àwọn orílẹ̀-èdè tá a sọ́dá sí. Look at so many nations that we are wasting. Ìgbà táwọn orílẹ̀-èdè ń kúkú yà, ẹ wo bí Gíbíọ́nì ṣe sáwá sọ́dọ̀ àwọn ọmọ When Ísírẹ́lì. other nations were being wasted, look at how Gibeon Bí Ọlọ́run eléyìí affiliated tóbi. himself with Ọlọ́run eléyìí Israel. tóbi. That this God is awesome. Ẹ wo bí Ráhábù ṣe panṣágà, Ráhábù ṣe yọra ẹ̀ nínú ọ̀ràn. Look at Rahab. How Àwa ti she gbọ́ delivered. ìròyìn, àwa gbọ́ God ìròyìn, àwa delivered. gbọ́ Say we ìròyìn. have news Bí Ọlọ́run yín tóbi, àwa that your gbọ́ God ìròyìn. is great. We've Kẹ̀wù heard it. Ọlọ́run ṣe dí ìpẹ̀ láwọn ìgárá. Look at how God dealt with the ungodly. A ti rí oore ọ̀fẹ́ gbà. We've received grace Lálẹ́ yìí, tonight. mo tún rọ̀ ọ́ My farabalẹ̀ plea to you, wá síbi àgbélébùú. Patiently come to the cross. Darapọ̀ mọ́ Jésù tó fi kú oró gbà ní. Identify and fellowship with the Kò Lord jẹ́ Jesus ká that gbàgbọ́ saved ìbínú you. kúrò ní ọwọ́ rẹ̀. So Ẹyọ that ẹnìkan tó lè bá ọjà the wrath of God will be removed from your káyé life. ẹ̀dá sán ni Ọlọ́run ẹlẹ́dàá. It's only God himself that can deliver you from Tí Ọlọ́run bá tẹ anger. bá ọjà, gbogbo ogun tó bá dìde sí ọ pátápátá yóò dé tẹ̀mọ́lẹ̀ lábẹ́ ẹsẹ̀ lé lórúkọ God is Jésù. not fighting against you. Every other tussles, every other Ó storm. wá lo èdè kan, ó Be ní still. Ọlọ́run yẹn ti rán áńgẹ́lì rẹ̀. Say the same God has sent his Ọlọ́run angel. yẹn ti rán He áńgẹ́lì has sent rẹ̀. his angel. Ẹ máa wo jẹ́ kí n yọ ẹsẹ̀ bíbélì díẹ̀ nínú owó tẹ́ bá ka bíbélì ẹ̀rí bá a ṣe ń rán áńgẹ́lì. Áńgẹ́lì Ọlọ́run yẹn ìgbà míì nínú májẹ̀mú lálẹ́ ó jẹ́ Jésù gangan fúnra ara rẹ̀, ó jẹ́ Jésù gangan fúnra ara rẹ̀. Most of the times, the mention of angels, particularly at critical periods in the Old Testament, refers to Jesus Christ. Because Ẹ wo ẹ jẹ́ kí n fún yín lápẹẹrẹ kan. Ẹ wo ìrìn àjò ọkùnrin mẹ́ta tí wọ́n wá bá Abrahamu ní chapter 18 lábẹ́ igi Mamori tó ń mú òru look ọjọ́. at the three men that came to Abraham under Ẹ rí i the pé wọ́n oak. jẹun tán ó dé stage kan wọ́n rán méjì lọ sí Sódómù. After their meal, Ìkan two of them tó ti went down Abraham. to Sodom. One stood by Abraham. Áńgẹ́lì náà ni tó bẹ̀rẹ̀ An sí angel tó bẹ̀rẹ̀ was sí í there, ṣèpẹ̀ tó bẹ̀rẹ̀ sí í. revealing some things to Abraham. Àwọn méjì yòókù forí lé Two of the angels went down to Inú àwọn tó Sodom. forí lé Sódómù yẹn ìkan nínú wọn ló yọ Lọ́ọ̀tì wọ́n kó Lọ́ọ̀tì yọ wọ́n ti jáde sálà fún ẹ̀mí rẹ̀. One of the two angels in Sodom pulled a Lot out of destruction. He forced him Yàtọ̀ sí out. ìfarahàn Jésù bí áńgẹ́lì ní májẹ̀mú Apart láéláé. from the manifestation of Jesus as angels Bẹ̀tẹ̀ in àwọn the tó Old bá jẹ́ Testament, áńgẹ́lì gẹ́gẹ́ fúnra ara wọn
bíbélì pé wọ́n ní kẹ́nẹ́kan ní májẹ̀mú tuntun tẹ́ ẹ̀ gbọ́dọ̀ gbàgbé mo gbọ́dọ̀ tẹnu mọ́ yẹn. And also that Hebrew. also Hebrew that Bible called them kẹ́ni in the New ẹsẹ̀ Testament. ìkẹrìnlá. In Hebrews chapter 1 verse 14. Hebrew orí ìkíní ẹsẹ̀ Angels. ìkẹrìnlá. ẹ̀mí tí ń And jíṣẹ́ kí nothing gbogbo just- wọn ń ṣe. ẹbẹ̀ ní ẹsẹ̀ ìkẹtàlá kó lè yé wa. ṣùgbọ́n èwo nínú àwọn áńgẹ́lì ni ó sọ nípa rẹ̀ rí pé jókòó lé ọwọ́ ọ̀tún mi títí èmi ò fi sọ àwọn ọ̀tá rẹ̀ di àpótí ìtìsẹ̀ rẹ̀. ẹ̀mí tí ń jíṣẹ́ kí gbogbo wọn ń ṣe. ó wá ń ṣàlàyé áńgẹ́lì táńgẹ́lì jẹ́ ẹ̀mí ni wọ́n tà ń rán níṣẹ́. tí a ń rán lọ láti máa jọ́sìn nítorí a àwọn tí máa yóò rán jogún wọn ìgbàlà. lọ torí àwọn tó bá ti rí gbàlà tọ́lọ́run fi gbàlà dá lọ́lá a máa rán áńgẹ́lì sí wọn pé kókó wọn lanú ewu kọjá láyé láti máa jọ́sìn fáwọn ajogún ìgbàlà. Besides, Yes. to which of the angels has he ever said, sit at my right hand, associated with me in my royal dignity, till I make your enemies a stool for your feet? Are not the angels all ministering spirits, servants, sent out in the service of God for the assistance of those who are to inherit salvation? ẹ jẹ́ kó yé yín lọ́gọ̀ọ̀rọ̀ ìrìn àjò wa láyé ọlọ́run máa ń rán áńgẹ́lì àwọn áńgẹ́lì ń bá wa kọ́ wọ́n rìn gbogbo ẹni bá ti rí gbàlà áńgẹ́lì máa ń bá wa kọ́ wọ́n rìn ẹ lè má rí wọn ẹ lè tún lè rí wọn wọ́n lè gbé àgọ́ ènìyàn wọ̀ kẹ́ máa mọ̀. In our journey on earth as believers, most angels accompany us. They might be invisible or visible. Some other times they might put on express image of human. ìgbà míì ẹ dédé yọ nínú kẹ́nẹ́ kan ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe yọ áńgẹ́lì ti débẹ̀ fún un. Sometimes you are miraculously delivered from certain. ẹ wá arákùnrin kan jábọ́ lórí mask wa lọ́mọfẹ́. Somebody that fell from our mast at Omofe. àgbẹ̀dọ́sítù We didn't carry Alright, him yeah. to bí hospital. ìgbésẹ̀ ni wọ́n gbé sórí fóòmù ta ló tẹ fóònù yẹn fóòmù It yẹn. was as if he fell on mattress. àwọn áńgẹ́lì ló lọ gbé e. Angels went there. ẹ wo àwọn ìgbà míì tí bọ́lọ́hún ṣe máa kó yín yọ. Look at sometimes how God Áńgẹ́lì miraculously ni delivered you. áńgẹ́lì ni It's the áńgẹ́lì work of olúwa ni angels. áńgẹ́lì olúwa They ni are the one that Ó dà, ministered arákùnrin there. tẹ̀mí mọ́ ní ká gbàdúrà fún yẹn. Like that brother that the Holy Ghost say we should pray agbọ́dọ̀ for. gbà bẹ́ẹ̀ mi mọ́ ṣe sọ torí àwọn Pray. nǹkan tó kù sára rẹ̀ tó ń fún èmi gan ní wàhálà lẹ́mí mọ́ fẹ́ ká gbàdúrà lé lórí tí mo ti mi ń jọ́sìn lé lórí lóru èní ìmọ́jú òun lẹ́mí mọ́ ní ká gbàdúrà lé lórí ikò tó 45 feet ló já sí. Thunder He fell into a very deep well and wálé God áńgẹ́lì kò delivered him. lọ ọbẹ̀ yẹn òkú ẹ̀ ló yẹ kán gbé jáde. His dead body is supposed to be brought out there. òkú ẹ̀ ló yẹ kán gbé jáde and that was November 2017 ó dẹ̀ ṣì mí wó tá a jẹ bẹ́ẹ̀. áńgẹ́lì olúwa yí àwọn tó bẹ̀rù rẹ̀ káàkiri. The angel of God surround those who Psalm fear him. 34 Psalm 34 jẹ́ kí n fi bíbélì túmọ̀ bíbélì kí n fi bíbélì túmọ̀ bíbélì Psalm 34 7 and 8. áńgẹ́lì olúwa yí àwọn tí ó bẹ̀rù rẹ̀ ká ó sì gbà wọ́n tọ́ ọ wò. ó tó ó yí àwọn tí ó bẹ̀rù rẹ̀ The ká angel of the Lord surround those who fear God. ó gbà wọ́n ó And he gbà wọ́n delivers them from dangers, from problems. that's Bible ó gbà wọ́n Saves them. ẹ̀mí tí ń jíṣẹ́ ni wọ́n. They are ministering spirit. jẹ́rìí tí a bá Ágárì torí àtẹ kàá mọ́ Abraham àkà Ágárì mọ́ Abraham àkà Ágárì mọ́ Abraham ẹ wo bí áńgẹ́lì ṣe lọ pàdé ẹ̀ lójú ọ̀nà. Because Hagar had been numbered with Abraham, identified with Abraham. Genesis 16 Look at how angel went there and ministered àti to kàá mọ́ her. Abraham ó God ti had been di aládé numbered Abraham among ó Abraham. lóyún fún Abraham. Because he had a child Bíbélì for lẹ́ka Abraham. ẹsẹ̀ ìkejì yes. Sárà sì wí fún ábúráhámù pé Yes. kíyèsí iná olúwa dá mi dúró láti bímọ èmi bẹ̀ ọ́ wọlé tọ̀ ọmọbìnrin ọ̀dọ̀ mi bẹ́ẹ̀ni ó lè ṣe pé bóyá èmi ó ti ipasẹ̀ rẹ̀ lé ọmọ. tẹ́ ẹ bá ń wá kàtàn yẹn lọ ìgbà tó lóyún rẹ̀ tán tó bẹ̀rẹ̀ ìrìn àjò tí ilé gbóná tán ní wọ́n lórí mọ̀mọ́ fẹ́. nígbà tí Sárà fòró rẹ̀ oríṣiríṣi ìtumọ̀ la lè fún bẹ́ẹ̀ o a lè fagbárí ìwé tí a kà túmọ̀ rẹ̀ o wọ́n ṣà lórí mọ̀mọ́ fẹ́ a lè máa wo wípé bóyá mọ̀mọ́ understand bó ṣe ń ṣàbóyún àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ oríṣiríṣi nǹkan ló ṣẹlẹ̀ but Ọlọ́run understand pé ọmọbìnrin yẹn ò tẹríba. God understood that that woman didn't submit to Sarah.
áńgẹ́lì olúwa ló pàdé ẹ̀ lójú ọ̀nà. An má angel jẹ́ of the káyé Lord ẹ met dàrú. her on the way and told má jẹ́ her, káyé ẹ dàrú. don't allow your life to be thwarted. ọdọ̀sẹ̀ tó ń bọ̀ ìgbéraga máa ń da ayé èèyàn rú. Pride fi ọlá towards fún life. ẹni tí ọlá ń ṣe Give tirẹ̀. honor unto whom honor is due. Yorùbá ló sọ pé ẹni bá ti ju ni lọ kí náà ló lè ṣe. ó lè ju nínú. So we have a ohun tó wù kó jẹ́ in láyé. lives. There are people that Tó are wù kó ahead of jẹ́ you. láyé. Respect. Mind kódà yàtọ̀ sẹ́ni tẹ́ o jù lọ mind the way you speak. ẹ jẹ́ kọ́rọ̀ yín níyọ̀ ẹ jẹ́ kó ní grace. béèyàn fi bínú bíbélì sọ pé ìdáhùn pẹ̀lẹ́ kí náà ló ṣe. béèyàn bínú sí ọ má dá lóhùn bó ṣe dáhùn kò lè dá yé ẹrú kò lè dá yé ẹrú mo tún ti sọ kò lè dá yé ẹrú inú ń bi lọ́wọ́ ọmọ nǹkan tó ń bi nínú ara lè kán ó lè ní wàhálà tiẹ̀ transfer of aggression máa jẹ́ kéèyàn ṣe wà hù don't behave as others behave two wrongs does not make a right. You don't respond exactly the way somebody reacts to you, particularly when it is negative. Otherwise, things will be worsened. ẹ rí níbí Look ó at ti yẹ ó ti here. gbọ́nrán àǹdẹ̀ ní kó máa lọ òun náà ti ń lọ ti mí lọ. She was told to go and she went. Sáárà àbí áńgẹ́lì olúwa sì rí ilé ẹ̀bá ìsun omi ní ìjù ilé ẹ̀bá ìsun omi ilé ọ̀nà súrì ó sì wí pé ágárì ọmọbìnrin ọ̀dọ̀ sáráì ọmọbìnrin ọ̀dọ̀ ta ni sáráì kò dẹ̀ sọ pé ọmọbìnrin ọ̀dọ̀ Abrahamu ọ̀dọ̀ ta ló pè. sáráì níbo ni olórí ìwọ ilé ti ń nìyẹn bọ̀ controller of programs. níbo ni ìwọ sì ń rè ó sì wí pé èmi sá kúrò níwájú sáráì olúwa mi. Musa And he said, Hagar, Sarai's maid, where did you come from? And where are you intending to go? And she said, I am ọmọbìnrin tó ń running. lọ o ó kàn ń lọ ní o. And she said, I am running away from my mistress Sarai. Go back. And the angel of the Lord said to her, Go back to your mistress Go back. and Go to her back. control. ayé yín ò ní dàrú. Amen. Your life not be thwarted. gbogbo bí tẹ́ ẹ bá wà Anywhere you read, tẹríba go back. submit. Go back. Go Go back. back. Go back. And submit. Áńgẹ́lì Olúwa ni. Ayé ẹ̀ bá dàrú. Her Ẹ tún life wo. would have been shattered. At last nígbà tí àkókò tó When the time came, tí Sára ní lé ẹrúbìnrin náà jáde. Sarah said, drive away a bondwoman. Wọ́n ní ọ̀rọ̀ náà burú ní ojú The case was severe Ew. and terrible to Abraham torí ọtẹrọ ọmọ because she has a child ọmọ for òdẹ him ṣe é gbé sọnù. and he Bó cannot tilẹ̀ jẹ́ pé willingly throw Isaac away ti jáde. her own child. Although Isaac has been born, Ọlọ́run dẹ̀ sọ fún Abraham pé God told òun Abraham máa tọ́jú àwọn Ismaili. that he is going to take care Ó of his burú ní man. ojú rẹ̀ ara àwọn ìṣòro tí Abraham ní láyé. Abraham was One not of the four comfortable. major crises tó dojú kọ Abraham nínú ìrìn àjò ẹ̀ láyé yẹn ìkan nínú ẹ̀ nìyí pé to part with Ismail it was difficult. It was so difficult. Ọlọ́run ló dá sí wọ́n ní. It was God that intervened. Gbóhùn aya rẹ̀. Listen to your wife. Èmi túmọ̀ rẹ̀ báyìí pé ìjọsí she was your adviser. She's now you cannot reject his advice now her advice again. She talked to you then and you went into the wood the girl. Now your wife now say send her out. Listen to your wife. Àbẹ́ ṣe bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe dá lóhùn. Ó máa ń ṣàwá ọkùnrin. A gbọ́ advice kẹ́ni. A gbọ́ kejì. Ìgbà tá a bá wá rélé tó nira àfẹ́ gbọ́ mọ́. Padà ó fẹ́ sísí màdàmú ní ìjọsí kí ló tún ṣe é báyìí. Kókó advice ẹ̀jọ́sí ló bí wàhálà tó gbọ́ tiẹ̀ nà ọ́. Tó gbọ́ tiẹ̀ nà ọ́. Á dà fún wa o. Shall be well with us. Bó lẹ̀ ṣe ń lọ lójú ọ̀nà. As she was going on the way, Ẹ̀rí pàǹgẹ́lẹ̀ ló wà tó lọ bá lójú ọ̀nà. an angel of the Lord appeared unto her Torí pé àtẹ̀kámọ́ wa. because she'd been identified with Ẹ̀mú Abraham. yáde bíbélì ló ní àkámọ́ wa. Ó nípa nínú iṣẹ́ ìránṣẹ́. He has been numbered among àtẹ̀káyémọ́ wa. us and he has part in the Ó ti ministry. dára alẹ́ Ọlọ́run. You become of God's Ó ti household dájú mọ́ jogún orí ọ̀fẹ́ and joint ìyè. heir So of áńgẹ́lì life. Olúwa yóò máa bójútó ọ nínú ìrìn àjò. The angel of God will be taking care of you on the Abraham journey. understand eléyìí
Abraham gbé ẹ̀kọ́ yẹn fún ọmọ understand ọ̀dọ̀ ẹ̀ nígbà tán fẹ́ lọ fẹ́ He ìyàwó fún transferred this message to his servant when Isaac nígbà was tí to à be ń bẹ̀rẹ̀ married lọ́wọ́ lẹ́yìn for. pé tí ọmọbìnrin yẹn ò bá tẹ̀lé mi wá ó ní áńgẹ́lì ọlọ́run ẹni tí ó ń tẹ̀mí sí a máa bá ọ lọ. When the servant told him, supposing that very woman refuses, say, no problem, the angel of the Lord I serve will ẹ wá wò gbà tọ́mọ accompany you. yẹn máa gbàdúrà Genesis 24:40 ẹ jẹ́ ká kà yín. Genesis 24:40 ó sì wí fún mi pé bẹ́ẹ̀ni olúwa níwájú ẹni tí èmi ń rìn bẹ́ẹ̀ni yóò rán áńgẹ́lì rẹ̀ pẹ̀lú rẹ yóò sì mú ọ̀nà rẹ dára. yóò rán áńgẹ́lì rẹ̀ pẹ̀lú rẹ̀ yóò ṣe kẹ́ni. yóò mú ọ̀nà Send rẹ his dára. angel to you and he will prosper your way. And ìwọ he sì said fi to aya me, fún ọmọ mi. ó ti tó ọlọ́run náà yóò rán áńgẹ́lì rẹ̀ sí ọ. The Lord will Amen. send his angel to you. Ebéèrè orí kìíní ẹsẹ̀ kẹrin láti mọ̀ pé In Hebrews ọlọ́run ti chapter rán 1 áńgẹ́lì verse rẹ̀ sí wa. 14, that God has sent his angel mo lọ́lọ́run to ti ṣe us. kì í ṣe pé ó ṣẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ rán wọn ìránṣẹ́ ni wọ́n They are tí ministry à ń rán spirits sent. kò ṣẹ̀ṣẹ̀ máa rán wọn o Not ó that ti rán wọn he tipẹ́ has o sent them. He has sent them. tó bá ti ń gba Jésù báyìí Wait till you give àti your life fi to wọ́n Jesus. tì ọ́ The yóò angels ṣe ọ̀nà are rẹ in ní rere you. They will prosper your way. má ṣe àìgbọràn sí o. Don't disobey. Kódà ìgbà tí wọ́n bá àwọn Ísírẹ́lì sọ̀rọ̀ nínú Deuteronomy nínú Exodus chapter 23 tí wọ́n lọ nínú ìrìn àjò ó ní má ṣe àìgbọràn sáńgẹ́lì yẹn o God instructed a máa mú yín Israel lọ nínú ìrìn not àjò to ní disobey the gbogbo angel that will be leading them. Ọlọ́run ara áńgẹ́lì rẹ̀ sí ọ. God will send his angel. o ò ní fojú rí lọ́pọ̀ ọgbà You o. will not see him most of the ìgbà tó time. dùn ká Bíbélì máa sọ fún wa wípé ó ní bàbá tó kọ Hébérù ló sọ fún wa wípé ọ̀pọ̀lọpọ̀ ti ṣe áńgẹ́lì lálejò láì ṣe kéne. Many people have entertained angels unaware. Some unbelievers will come and just tell you some things. Ó lè jáwọn láńgẹ́lì Ọlọ́run tó rán sí ọ. Wọ́n á dẹ̀ sọ Bíbélì fún ọ. Gbọ́ o, wọ́n á ka Bíbélì sí ọ dáadáa. Even God can use unbelievers to minister the word to you. Wọ́n á ka Bíbélì sí ọ dáadáa. Read the Bible to you properly. Mo sọ fún yín nígbà tí mo kó dé Gold FM. Gate man kan wà ń bẹ̀ òun bàbá ìrìnmọ̀ bàbá ìrìnmọ̀ náà máa ń pè. Gbogbo wọn ló There fẹ́ràn was a mi dáadáa. gate man at the Good FM there when I Báyìí got ni there. àwọn Fúlàní kọ́kọ́ bẹ̀rẹ̀ ìrìn àjò tán ń jalè. That tán ń was when pànìyàn the lójú ọ̀nà Fulanis yẹn were gan. Gbogbo were laying people on that páàkì way. mọ́tò báyìí náà àti ní gate wọ́n páàkì mọ́tò síwájú lé gbogbo èèyàn ń fi gbó ṣọ̀nà wọ́n ń sá lọ. People parked vehicle and ran for their lives. Mo ṣàwà á dìde I stood. kò ń ṣe pé mò ń bẹ̀rù lọ títí. Not that I was gẹ́gẹ́ bí ènìyàn ọmọ afraid. inú ń kọ mí pé kí ni í ṣẹlẹ̀ mo ṣàwà á lọ mo á lọ bá bàbá I went to the man. Ọlọ́run tó mọ ọkàn ènìyàn gbogbo. God that knows the heart of man. Mo léwo ló ń ṣẹlẹ̀. Ó ní I asked him pastor. what was going on. Ó ní pastor. He said, Pastor. Ó ní kí ló kẹ́ ẹ̀. He said, what's your concern? Kò kẹ́ ẹ̀. He said, you are not concerned. Ìyẹn ò kẹ́ ẹ̀. You are not concerned. Ó lo èdè yẹn tó jẹ́ pé ṣe ló wọnú ọkàn mi ṣíìn. That message sank into my Ṣé ni heart. mò ń lọ jẹ́ Then sílé. I went back to my house gently. Mo ti rí I heard the message of God from his mouth. Pé mi ò ní kí èwo ló kàn mí. Àbá máa jádùúgbò kò kẹ́ ẹ̀. Kò kẹ́ Say ẹ̀. people might Kò be kẹ́ ẹ̀. getting into the So bush. an unbeliever can You are talk not Bible part to of you. them. Are you listening to me? N tó ga láyàrá á wálẹ̀ wọ̀. And that mountain before you might melt Ṣé ẹ̀ mọ̀ pé Ọlọ́run máa immediately. ń lo wèrè? Do you know God uses insane people, mad Ọlọ́run people? máa ń lo wèrè. God uses mad people. Jẹ́lẹ̀ jókòó rẹ̀. Jẹ́lẹ̀ jókòó rẹ̀. So, áńgẹ́lì rẹ̀ a máa bá yín kọ́ wọ̀rin. The angel of God will Most of the Accompany you. time, ministers of God are God's angel. People will bring the Bible to you. ọ̀pọ̀ Ẹ ti ọgbà gbọ́? àwọn ìránṣẹ́ Ọlọ́run áńgẹ́lì ni Áńgẹ́lì wọ́n. Ọlọ́run ní í ṣe ọlọ́nà o. Kò ní sọ ohun tí ò bá Bíbélì mú fún ọ o. Ohun tó máa bá ọ sọ yẹn, á jẹ́ ohun tó jẹ́ pé it is really Bible. Tó dẹ̀ máa bá yẹ̀ dá. Whatever the That's angel God's angel. tells you must conform with the Bible, Bó ṣe rí gẹ́lẹ́ not nìyẹn. against the Bible. Ìwọ gan, by the time the message comes, peace, perfect peace in this world of sin.
yóò bá ti fẹ́ bá gbogbo yín jẹ́ o. N bá sọ pé àlàáfíà bẹ gbogbo yín lágbè. Àlàáfíà ní ayé. Àlàáfíà ló máa fi kó bá ọkàn ọmọ ènìyàn. We bring peace to the heart of man. Ọlọ́run rúdurùdu. God is not God of confusion. Wà á ti mọ̀ pé áńgẹ́lì Olúwa ló ń ṣiṣẹ́. Then you will know definitely that it is the work of the Yóò ṣe God's ọ̀nà rẹ ní angels. rere. He will prosper your Mo way. ní yóò ṣe ọ̀nà rẹ ní rere. Say will prosper Amen. your Èyí way. náà rí ibi tá à ń kà yìí pé ní tòótọ́ dájúdájú áńgẹ́lì Ọlọ́run ti wọnú iná yẹn kí àwọn ọmọ yẹn Assuredely, tó an máa angel, dẹnu the angel of iná. the Lord has entered the fire before them. Ẹ rí i pé wọ́n ti àwọn Pétérù àti Jòhánù mọ́lé. Remember, Áńgẹ́lì we wọ were in bẹ̀. prison. The angel of the Lord went Gbogbo there. ẹ jáde ẹ lọ máa wàásù nígboro. Say, go and preach the gospel. Lọ máa Over wàásù there. nígboro gbogbogbò. Go Àwọn tó ti everywhere. wọ́n lé wàhálà bá wọn. Those who locked them Àwọn bẹ̀rẹ̀ up sí were ní gbọ́dọ̀ in lọ yóò trouble. yọrí sí. They don't know where the end of Yóò yọrí sí ẹ̀. Ayé ò lè rí way. di rẹ̀. No, the world Ayé ò cannot lè rí discover di rẹ̀. your source. Wọ́n ní ẹ lọ máa kéde. Go and preach the gospel. Gbàtà wọn á ní ká lọ mú wọn wá. And when they were ordered to come, Àwa dé ibẹ̀, a bá ẹ̀dẹ̀kùn ní títì pánpánpán. say we met Àwọn the tí a doors tì mọ́lé locked, ni a ò rí wọn. but those who are inside Lẹ́nìkan wá sọ are fún mi not pé found. àwọn tí ẹ tì mọ́lé wọ́n wà ní temple court, wọ́n ń wàásù ní temple court. Somebody told them that those people, those prisoners are preaching Wọ́n wá ní at the ẹjọ́, temple court ẹ there. lọ bá a fọgbọ́n mú wọn wá. Ẹ má halẹ̀ Go mọ́ and wọn. persuade them Ẹ to kàn rọra come. fọgbọ́n mú wọn wá. Go and persuade Torí them àwọn to ènìyàn come. aṣọ wọn lókúta. Because people will stone them. Tán bá fagídí ṣe gbogbo àwọn tánà yẹn bẹ̀ náà máa kú sí. If Israẹli they, ò pẹ́ sọ̀yàn lókúta. if they do it Pé by kí làwọn ọmọ force, yẹn fi ṣe yín. the congregation and listeners will stone them. Gbogbo ibi tẹ́ ẹ bá há sí Olúwa yóò kó yín jáde. Anywhere you are confined, the Take Lord note. will deliver Tí you. wọ́n bá ṣe àìtọ́ sí yín. Even when tán fi people are ẹ̀gbin depriving lọ̀ you yín, of your right, Ọlọ́run á jáde sí yín níbẹ̀. the Lord will intervene. Ẹ má ṣe àìgbọ́ràn sáńgẹ́lì Ọlọ́run. Don't disobey angels. Kò sí ọ̀nà tí ẹ fi lè lanu ayé kọjá ẹ̀yin kọ́ ló dára yín. You are not the maker of Ìgbà ní yourself. àwọn áńgẹ́lì á máa bá yín sọ̀rọ̀ wọn iṣẹ́ tán rán wọn náà máa jẹ́. The Wọ́n dẹ̀ máa bá angels tiwọn will lọ. minister to Ẹlòmíì kan you understand message tó gbé fún ẹ. in any Ó lè form. máa bọ́n ṣe ran ló ṣe máa gbé kalẹ̀. He will So that deliver the Bible- it the way the message was rendered. Tó bá dẹ̀ ti sọ bá tiẹ̀ lọ nìyẹn. After which he Ìwọ will gan á mọ̀ depart. òun yẹn á máa bá ọ sọ̀rọ̀ pé You will know that òtítọ́ ni ọ̀rọ̀ yìí. this is the truth. Òtítọ́ ni ọ̀rọ̀ yìí. This is the truth. O ti lè pinnu kó fẹ́ ṣe àwọn kankan. You might have Òtítọ́ ni ọ̀rọ̀ decided to go Òtítọ́ ni otherwise. yìí. Òtítọ́ ni ọ̀rọ̀ yìí. Ó lè le fún ọ. It might be very hard to receive Ẹni tó But then, mọ wáyé ó mọ ọjọ́ ọ̀la according to the ó will mọ of tó wà God. níwájú. because he knows Áńgẹ́lì everything Olúwa yóò máa about bá yín lọ nínú ìrìn àjò. God. Wọ́n Angels ti rán will wọn sí wa o. accompany you. Wọ́n ti rán wọn They sí have wa been o. sent to us. Ẹ máa bá wọn pàdé o. You'll be Ẹ encountering máa bá wọn them. pàdé o. Encountering them. Lálẹ́ báyìí ó ṣe kẹ́ ẹ bá wọn pàdé lábẹ́ ẹ̀kọ́ yìí. You can encounter them under this Tẹ́ bá tún lecture. jáde ẹ lè dénú akọrin kẹ́ bá wọn pàdé. Anywhere you Ẹ lè can wá meet gbálẹ̀ them. ṣọ́ọ̀ṣì kẹ́ bá wọn pàdé. Ẹ lè Anywhere. dé ṣọ́ọ̀bù yín kẹ́ bá wọn pàdé. Your shop, everywhere. Anywhere Ọlọ́run máa ran áńgẹ́lì sí yàn. God Láwọn sends nǹkan míì tẹ́ ẹ angels. pinnu àti ṣe tẹ́ ẹ fẹ́ ṣe tí ò bá ìfẹ́ Ọlọ́run mu God will send his angel to you. Particularly when you're about to stray, the angels of God will come to your Kódà aid. wọ́n ṣe pàdé lé yín lórí. Even when Confederate Kò also sí are holding pàdé kan tó meeting máa against ṣe you, mọ́ yín. it will not come to pass in Ẹ your má life. gbàgbé mò ń tẹnu mọ́. Don't forget, Ta ló lè bá yín jà lẹ́yìn Ọlọ́run láyé níbí? nobody can fight against you successfully God has the key to outside every God. gathering. God has the Has master the key. key to every gathering. Tẹ́ bá dẹ́ pé ẹ̀kọ́ pásítọ̀ ni àwọn tó bá gbà á máa gbádùn If you mock the lecture, then that's your role. role. Àwọn tó ń ṣèpàdé But if you máa ní accept kán it túbọ̀ the way lọ we ṣèpàdé. present it by Mi ò the ní- grace of mi ò ní God, Ọlọ́run má jẹ́ kán ṣèpàdé o. you will Jẹ́ kán enjoy. tó bọ̀ múra ṣèpàdé. They will definitely hold meetings. Let them They make more confederate. meetings. More of their meetings. They will associate themselves, but they will never Tí wọ́n bá accomplish ti their jẹ́ enterprise. tán bá jẹ́ níbi àjíǹde a jẹ́ pé wọ́n á jẹ. If they have Bẹ̀tán bá ti jẹ́ prevented níbi Jesus àjíǹde. from rising from the dead, then I've said they it several times in continually your fail. presence. One of my mentors, late R.W. Shamba. Mo gbàgbọ́ ni mo ṣe máa ń sọ. Ó ní gbogbo ìpàdé ló pé pátápátá níbi àgbélébù. Ó lóun gbà pé kò sẹ́mi èṣù kan tó absent.
ó lóun gbà pé nobody was demon possessed in the whole world during that time. Ó ní gbogbo ẹ̀mí èṣù ló péjọ ní Psalm 22 àwọn ajá yí mi ká gbogbo wọn bọ̀ wọ́n bẹ̀rẹ̀ sí í ṣèpàdé ọjọ́ àbámọ̀ wọn nìyẹn lórí ayé rẹ̀ ọ̀tá yóò kábàámọ̀. Ó lè wá ṣe bí àwọn ọba aládé ayé yìí mọ̀ wọn ò ní jẹ́ kankan ṣùgbọ́n wọ́n múra sí jẹ́ kán múra sí ọ̀rọ̀ náà jẹ́ kán múra sí lórí ayé rẹ̀ òfò náà máa mú. Let the devil converge together. Let them confederate. Let them associate themselves from near and far. They will never accomplish their enterprise because the Lord is solidly behind us. Ọba ló ń jẹ́wọ́ o. This is the confession of a king. Ó tún jẹ́wọ́ wípé. Your father said. Ọlọ́run gba àwọn òjíṣẹ́ rẹ̀ tó gbẹ́kẹ̀lé ọkùnrin mẹ́kọ̀ọ́ o. That God delivered his ministers that trusted in him. Ọlọ́run ó gbà wọ́n. Those who trusted him, he delivered them. If the Gentile king knows that, the Bible, you cannot trust and be disappointed. You will never be ashamed. You can never be ashamed. Kóníkà orí ogún ẹsẹ̀ ogún jẹ́ ká ṣe àyọkà díẹ̀. 2 Chronicles chapter 20 verse 20. Kóníkà kejì. Orí ogún ẹsẹ̀ ogún ìfilọ̀. Wọ́n sì dìde ní kùtùkùtù òwúrọ̀. Bẹ́ẹ̀ni. Wọ́n sì jáde lọ sí aginjù Tẹ́kùà. Bẹ́ẹ̀ni. Bí wọ́n sì jáde lọ. Bẹ́ẹ̀ni. Jósáfátì dúró ó sì wí pé ẹ gbọ́ tèmi ẹ̀yin ará Júdà. Bẹ́ẹ̀ni. Àti ẹ̀yin olùgbé Jerúsálẹ́mù. Bẹ́ẹ̀ni. Ẹ gba Olúwa Ọlọ́run yín gbọ́. Bẹ́ẹ̀ lẹ́ sì fi ẹsẹ̀ yín múlẹ̀. Bẹ́ẹ̀ni. Ẹ gba àwọn wòlíì rẹ̀ gbọ́. Èdè méjì péré bẹ́ẹ̀ lé ẹ̀yin ó ṣe rere. Ntọ́lọ́hún sọ tí gbogbo yín fetí gbọ́ ẹ jẹ́ ká gbàgbọ́. Wòlíì ti sọ̀rọ̀. All the statements of the prophet, let us obey. The angel of the Lord has delivered a message. You will prosper. You will prosper. Amen. You will succeed. Amen. Believe the angel of the Lord. Believe the angel of the Lord. A máa ń dàbí oníyẹ̀yẹ́. Sometimes we are mocked. A máa ń dàbí aláwàdà. People see us as jesters, as clowns, that we are jobless. Ẹ má gbàgbé èdè kan tí mo máa tẹnu mọ́. Wòlíì lè kú, ọ̀rọ̀ tó sọ ò kì í kú. A prophet might die, but his living word can never die. Ọ̀rọ̀ Ọlọ́run ni kì í kú. It is the word of God. Kì í kú. It can never die. Ẹnìkan ò tẹ́ mọ́lẹ̀ rí kó ṣe rere. Nobody can trample upon it. Ẹnìkan ò tẹ̀lé rí káyé rẹ̀ dasán. Nobody can jettison it and succeed. Yóò dáa fún yín lórúkọ Jésù Olúwa. Shall be well with you. Mo ní yóò dáa fún yín lórúkọ Jésù. Amen. Jeremiah chapter 17, 7 and 8. Jeremiah 17, 7 and 8. I cannot read all the verses because of my time. Let me read a little. You are reading. Yóò sì dàbí igi tí a gbìn lẹ́bàá omi. Yóò sì dàbí igi tí a gbìn lẹ́bàá omi. Tàlá dàbí igi tí a gbìn lẹ́bàá omi yẹn. Yes. Ìbùkún ni fún ẹni tó gbẹ́kẹ̀lé Olúwa. Tó gbẹ́kẹ̀lé Olúwa. Tí ó sì fi Olúwa ṣe ìgbẹ́kẹ̀lé rẹ̀. Tó fi Ọlọ́run ẹlẹ́dàá ṣe ìgbẹ́kẹ̀lé rẹ̀. Yóò sì dàbí igi tí a gbìn lẹ́bàá omi. Tó sinmi lé Bíbélì tó fi gbélé ìgbélé ayé. Ayé rẹ̀ á máa tutù ni. Amen. Anybody that trusts in the Lord and depend on the Bible and God will ever be refreshed. You are reading. Tí ó na gbòǹgbò rẹ̀ lẹ́bàá odò. Bẹ́ẹ̀ni. Tí kì yóò bẹ̀rù bí òru bá dé. Bí òru bá dé bí wàhálà dé ò nídìí àti fear anything. Ẹgbẹ̀rún kòró ìbá jáde. When there are problems, you don't need to be afraid. Kó máa jáde. Let more than coronavirus come. You are not involved. O ní bẹ̀rù bíkíbi. You should never be afraid of any evil. You will hear about pestilence, but they will not come near you. Láàrin wàhálà, àrẹ yìí á tutù. Amen. In problems, you will be refreshed. Wọ́n pariwo ẹ̀ láti ṣí nígbà tí kòró ti dé sí gbòòrò. Mo ní kò kàn yín. When coronavirus came last year, ẹ̀yin ló máa ròyìn tó ń ṣẹlẹ̀ kò kàn yín. You are not involved. You are not concerned. Tẹjúmọ́ Bíbélì, tẹjúmọ́ Bíbélì, tẹjúmọ́ Bíbélì, tẹjúmọ́ Jésù Olùgbàlà. Concentrate on Jesus Christ. Pápá nísìnyí tá a tẹ̀ tún rórí ọ̀fẹ́ láti kéde díẹ̀ kò sí nǹkan tó lè gbogbo ayé ló ń bẹ̀rù Nàìjíríà báyìí pé bọ́lọ̀rọ̀ yóò yọrí sí oníkálukú ẹ jẹ́ ká kú kítúká ẹ jẹ́ ká pín. Kéde ìrere kí mo ní ká ṣe. Your own is to evangelize, preach the word. Tí a bá rí àwọn tó gba Jésù tọkàn wọn balẹ̀. Those who believe Jesus. Tọkàn wọn balẹ̀ tán bọ́ lọ́rùn sọ̀rọ̀ ntọ́lọ́run wá nínú ayé lọ́wọ́lọ́wọ́ nìyẹn. What God is looking for is souls. 15,000 Fúlàní
wọ́n ti dẹ́yìn kùlé. The Fulanis, anywhere they gather, cannot withstand God. mo ló ti kàn ẹ́. wọ́n ti dé yunifásitì wọ́n ti tún kó gbogbo ọmọ lọ ó kàn ẹ́. You are not involved and you will never be involved. kàn ẹ́ ó kàn ẹ́ kó kàn ẹ́. kòró ti tún gbé third wave jáde kò kàn ẹ́. Even when there is a re-echo of coronavirus, India ni wọ́n ti manufacture ìkan lára àwọn vaccine mẹ́rẹ̀ẹ̀rin àbẹ̀tán gbé jáde. India ló ń produce ẹ̀ eléyìí tí wọ́n gbé wá Nàìjíríà India ló ń produce ẹ̀. Mo ń kanú fẹ́ báyìí pé Nàìjíríà ní wàhálà báyìí torí pé kò tó fún India láti lò so wọn ò lè export ẹ̀. India was third wave tẹ bẹ̀rẹ̀ ní India. the producer of the vaccine. So because of their population, the vaccines available in India cannot go round, let alone releasing some to Nigeria. So wọ́n ní bóyá Nàìjíríà bẹ̀rẹ̀ sí lọ gba Johnson and Johnson. Kò kàn ẹ́. You are not involved. Àbò kàn ẹ́. Etí lẹ̀ máa fi gbọ́. You will hear with your Etí lẹ̀ ears. máa fi gbọ́. Amen. Àwọn tí ó gbẹ́kẹ̀lé Olúwa yóò dàbí òkè Those Síónì. who trust in the Lord are like Mount Tí Zion, ó dúró títí láéláé. that abides Tí ẹnikẹ́ni kò forevermore, lè that ṣe. nobody can shift an inch. ṣùgbọ́n ewé rẹ̀ yóò tutù kì yóò sì ní ìjayà ní ọdún ọ̀dá. Ìwọ ni àwọn ọdún ọ̀dáhùn ló ń dé yìí. Droughts, Wọ́n lò ní níjàyà ọdún ọ̀dá dé. years Àbí of drought, nǹkan wọ́n. famine have Mo come. ní ṣe nǹkan wọ́n. Things are costlier now. For it shall be like a tree. Jókòó dáadáa kó mú microphone ẹ. Jókòó dáadáa. Jókòó dáadáa. Má jẹ́ kí n bàjẹ́. Yá. Má bàjẹ́. Má ṣe fòyà Ọlọ́run yàtọ̀ àgbẹ̀yìn tí gbọ́dọ̀ rẹ̀ Ọlọ́run yàtọ̀ Psalm 84, 11 and 12. Àwọn ẹsẹ̀ yẹn lọ kálílé ni mo ṣe ń tẹ̀ mi ò lè ka gbogbo ẹ̀ lábẹ́ ẹ̀kọ́ ìdí ẹ̀ ta fi máa ń fún yín níwèé ìléwọ́ nìyẹn. Bíbélì ń sọ̀rọ̀. nítorí Olúwa ní oòrùn àti asà. Kí ni wọ́n pe Ọlọ́run wa? oòrùn àti asà. Kí ni wọ́n pe Ọlọ́run wa? oòrùn àti asà. Olúwa yóò fúnni ní oore ọ̀fẹ́ àti ògo. Bẹ́ẹ̀ni. kò sí ohun rere tí yóò fà sẹ́yìn lọ́wọ́ àwọn tí ń rìn déédéé. Bẹ́ẹ̀ni. Tó sinmi lé. For the Lord God is our sun and shield. The Lord bestows present grace and favor and future glory, honor, splendor, and heavenly bliss. No good thing will be withheld from those who work uprightly. So ẹ fọkàn balẹ̀. Òun ni àbò wa. Is our shield. Is our... Ìgbàlà gangan ni Olúwa yàn ní odi àti. Salvation has been chosen as bulwark and wall. Wọ́n ní àwọn wọ̀nyí. That these people, wọ́n yí ọ̀rọ̀ ọba padà. Wọ́n mú ọba gan yí ọ̀rọ̀ rẹ̀ padà. they've changed the word of the king or influenced
the decree. Ọ Of the àṣẹ tí ọba pa wọ́n sọ dasán. The decree made Gbogbo by àṣẹ the ọ̀tá king lórí ayé yóò dasán. neutralized. Amen. All the decree of the enemy against you Mọ be bẹ̀rù. neutralized. Nìkan má pàṣẹ. We are not completely dúró. deterring them from making decrees. Kò ní We not dúró. stand. Amen. We not stand. Mo ti kéde ẹ̀ mo ń kéde ẹ̀ ṣáá tó bá ti tó bá mi anytime tó bá ti bà mí mo máa ń kéde ẹ̀. Let it be reversed. Let it be reversed. Ẹ jẹ́ kó padà síbi tó ti Nìkan má wá. kọ́. Let Jẹ́ them- kán ṣe decree. let the pronouncement be Òfin made. médíà àti pàṣíà tí ẹnikẹ́ni kò lè yí padà. With their partial Ènìyàn ní decree ò lè that yí cannot padà. be Ṣé sọ pé changed Ọlọ́run ò by lè human yí being. padà? It's only man that might not be able to change it, but God Let changes. it be reversed. Any decree made by man, anything opposing your progress, let it be reversed. In Amen. the name of Jesus. Amen. In the name of Jesus. It will be reversed. It will be reversed. Ó máa padà It sẹ́yìn will be dé. reversed. Á padà- Back to sender in the name of Jesus. máa padà sí Amen. ọ̀dọ̀ ẹni tó rán. Ìwọ ló máa dúró. Àwọn ọmọ You are wọ̀nyí to ló maintain dúró. your stand. Ọba. Children stood and Ọba. said, King, Ibi tó King. òde yẹn ò ní bá ọ sọ̀rọ̀ mọ́. We won't Àwa talk ò to ní you jóná. again concerning this problem. Ọlọ́run wa yóò gbà wá. We will not Iná be rẹ̀ ò ní jó consumed. wa. Our God will save us from you and from this Bí fire. Ọlọ́run kó má gbà wá, a ò ní tẹríba fún èrè rẹ̀. And we Ṣé àpò wọn ti borí ẹ̀? even prefer to be burnt Orí ọba to bowing fọ́ọ̀rù. down to your idol. Orí afọ́ ọ̀tá lórí ọ̀rọ̀ rẹ̀. Your enemy will be Ìgbàgbọ́ ẹ ló máa fọ́ wọn confused lórí. Orí ẹ about your fọ́ọ̀rù. case. Orí ẹ fọ́ọ̀rù pé wá yẹ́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 . Oníkábà ń dáná lẹ́ẹ̀méje. He was furious Orí ẹ and gbóná. ordered the fire to be Pé ó dáná kalẹ̀. increased 7 Àwa times. ó ti fẹ́ nu kọ́. Àwa ní Ọlọ́run kan tó ń gbani tó ń yọni. Ọlọ́run wa yóò gbà wá. Àwa ò dẹ̀ ní í jóná. Bí ò tilẹ̀ gbà wá, forget it. A ò ní tẹríba. We have a God that delivers and saves. We will not Such a get burnt period, here. But God if will He stand decides God that will we stand should be beside burnt, you. we prefer that to bow into O your lè ka idol. Bíbélì kọ́ lọ́ọ̀ má dúró tì ọ́. You can't, Bó ṣe máa dúró tì you ọ́. can't stick to the Bible without God Pàápàá supporting lójú you. ogun tó gbóná girigiri. Particularly in a very Bẹ́ẹ̀ steep tó bá ó opposition. máa ń ṣòro Steep fún èèyàn. opposition. Ṣùgbọ́n ó rọrùn fáwọn tó ń ka Bíbélì. Ó ń rọrùn It fáwọn might tó ń be- jẹ́ kí ìrere It yé might be wọn. possible for Ó man rọrùn. naturally. Ó rọrùn fún àwọn But tó for jẹ́ pé Bible wọ́n rí in Bible, ara wọn ní It ìlú ààbò. is very easy. Ó rọrùn fáwọn tó ń rí i pé Ọlọ́run ò bá mi jà. A ti It wọ̀ mí is ní easy for agbádá those who have seen òdodo. God Ó rọrùn fáwọn yẹn. being at peace over them. Tó bá wo rà ẹ́ gẹ́gẹ́ bí ènìyàn lásán kò But if you rọrùn. look at yourself as an ordinary person, it is absolutely impossible. Àbá máa dìtẹ̀ báyìí kó máa rí wọn kán dìtẹ̀ kó kàn ẹ́. Let there be a conspiracy against you. Ọkàn ẹ̀rí ẹ̀rẹ́dì tí sáàmù yẹn lò ó ní nígbà ọ̀dá wọn ìbẹ̀rù. Paul wà nínú ìrìn àjò gbogbo ìlú péjọ girigirigiri. Ọmọ àbúrò rẹ̀ kan wá fetí kò létí pé àwọn Júù kan ṣèpàdé pé wọn ò ní jẹ. Paul's Oh, cousin name- was told him about the Títí conspiracy wọ́n of á fi rí pé òkú. some 40 men who decided not to eat until Lọ sọ they fún used olórí ogun. fasting to kill Paul. Àbò gbọ́ pé ó yàgbẹ́ síra níbẹ̀. And God Ẹni thwarted tó the fẹ́ kú program. gan, òun gan fẹ́ kú. He even wanted to die for Christ. Ẹ̀dẹ̀ wá wò. And look at Gbogbo how ètí God Ọlọ́run fún ayé rẹ̀ delivered it. ẹyọkan ò ní yẹ̀. All God's Amen. plan and He purpose was for to your go life to Rome. will never be He was to go to changed. Rome. He was to go to Rome. Bọ́n ṣe lọ àrẹ́ǹjì kẹ̀kẹ́ ogun àti gbogbo nǹkan tán máa fi gbé rìnrìn àjò nìyí. Ìgbà táwọn ń gbé náà ni o ti jẹ́rìí mi ní Jerusalem iwájú Késárì ló ń lọ. Ẹ sọ fún When he olórí appealed unto Caesar, the wọ́n highest cheat authority, ẹ̀ wọ́n cheat ẹ̀ God told him nígbà tó bá ń that cheat he's going ọba to defend the gospel in wọ́n Rome. gbé kun kẹ̀kẹ́ ọ̀tọ̀ tí wọ́n kó ẹ́ńtọ́rà tí wọ́n kó sójà tí wọ́n kó sójà ṣọ tí wọ́n kó ẹ lọ kabẹ̀ ẹ rí gbogbo àwọn ogun tí wọ́n kó jọ pé kélé kan ò ní gbé kélé kan ò gbọ́dọ̀ gbé nǹkan irun orí ò gbọ́dọ̀ bọ́lẹ̀. Security network was arranged for him so that Ọlọ́run la nobody pè. can attack him. Ọlọ́run la pè ẹjọ́ God. ẹnìkan tó lè ní kó kúrò láyé ni Ọlọ́run. The only person that can declare your absence from this world As is long God. as you are a missionary and you have a mission to fulfil, the angel of God will go before. Níwọ̀n bá tó jẹ́ pé a pinnu láti jẹ́ òjíṣẹ́ Ọlọ́run láti adìẹ ní ìran tí a fẹ́ múṣẹ fún Ọlọ́run. Irọ́ o. Any law, Ọlọ́run nìkan ló lè any palẹ̀ wa mọ́ statement, kúrò. any meeting, any decree, anything spoken against you shall never come to pass.
ta ló ń wí nígbà tọ́lọ́run ò wí sọ bẹ́ẹ̀ jáde ta ló ń wí nígbà tọ́lọ́run ò wí ta ló ń pàṣẹ nígbà tọ́lọ́run ò pàṣẹ ta ló ń sọ̀rọ̀ nígbà tọ́lọ́run ò Who has sọ̀rọ̀ spoken and it comes to ta ló ń pass sọ̀rọ̀ when nígbà the Lord tọ́lọ́run ò has not sọ̀rọ̀. spoken? In Jesus' name we pray. Amen. Say amen to that. Amen. Ọba ló ń sọ̀rọ̀ o. The king Ó ní has àwọn spoken ọkùnrin mẹ́ta yìí. that these three Ó ní children, wọ́n gbé ara wọn sílẹ̀. they surrendered themselves, Ó they ní offered wọ́n themselves. fi ara wọn, they yielded themselves. Ẹ tẹ́ ẹ bá mi túbà, ẹ túkà ní verse 28. nígbà náà ni nebukadnesari dáhùn ó sì wí pé olùbùkún ni ọlọ́run sédraki mesaki àti abednego ẹni tí ó rán áńgẹ́lì rẹ̀ tí ó sì gba àwọn ìránṣẹ́ rẹ̀ là Èdè tó tí tẹ̀lé. ó gbẹ́kẹ̀lé e Yes. wọ́n sì pa ọ̀rọ̀ ọba dà Bẹ́ẹ̀. wọ́n sì fi ara wọn jìn Ó kù yẹn. Wọ́n fi ara wọn jì. They offered up themselves. kí wọn kí ó má ṣe sìn tàbí kí wọn kí ó tẹríba fún òrìṣàkórìṣà Wọ́n fi ara wọn jì pé àwa ò ní tẹríba fún They ìṣàkóso. yielded themselves There is that they a will not bow to power idols. in surrendering. Òun ni Paul bá wa. Agbára Ó ní mo wà fi nínú ìyọ́nú Ọlọ́run yíyọ̀ǹda. bẹ̀ yín. Ẹ fi ara yín fún Ọlọ́run nẹ́kẹ́ni. I appeal to you Who bá wù kán fẹ́ fi strongly ṣe yín. by the Ẹ mercies lórí of pẹpẹ. God Dára ẹ̀pọ̀ mọ́ ẹ̀pọ̀ to yield Jésù. yourself as Níṣẹ́ tẹ́ a ẹ wà living láàyè. sacrifice. Bí ìsáàkì gbéra sórí pẹpẹ Now gbéra sórí that you pẹpẹ. are, Kò jẹ́ kọ́lọ́run rí ọ lò. Jẹ́ kọ́lọ́run rí ọ̀rán make níṣẹ́. yourself available to God. Jẹ́ kọ́lọ́run rí ọ̀rán níṣẹ́. Let Gbogbo ogun God ọ̀tá lórí ayé see yìí yóò you. dá sán níbẹ̀. And all the operations Ọba ló of the devil ṣẹ̀kọ́ in o. your life will be Ó ní wọ́n neutralized. fi ara wọn jì. The king Wọ́n gave fi this ẹ̀mí lecture wọn that they lélẹ̀. surrendered themselves, they yielded themselves. Pé Ọlọ́run nìkan náà máa sìn. Only God, they Báwọn ò ní serve tẹríba only fún God. Ọlọ́run mìíràn. They can never serve Wọ́n fi other ara gods. wọn jì. They Ọba ló surrendered ń jẹ́wọ́ themselves. ìjẹ́wọ́ ọba là ń ka o. We are looking at the testimony of the king. Yóò dára fún yín. Ebéèrè orí kọkànlá wa gbẹ́sẹ̀ balẹ̀ pé àwọn tí ó pa agbára iná. That's verse Those who 37. wage, Àwọn tó pa that is the agbára iná. darkness of fire. Wọ́n pa agbára iná. They were stoned to death. Yes. They were lured with their faith. They were sawn asunder. They were slaughtered by the sword. While they were alive, they had to go about wrapped in the skins of sheep. Ìfara ẹni jì ní ẹgbẹ́ jẹ́ kí n fi èdè tí Paul lò kí n tó kó ń bẹ́yẹn bọ́ sí kókó yòókù kí n sáré ká tó máa lọ ní Fílípì orí kìíní ẹsẹ̀ 20. Ó ní kẹ́nẹ́ kan lòún retí bóyá òun kú ni o àbáwọn wà láàyè o ká gbé Kristi ga ní ara. Paul was expecting Christ to be magnified in his flesh, Ẹ ká ẹsẹ̀ 20. whether he's alive or otherwise. gẹ́gẹ́ bí ìnàgà àti ìrètí mi Jẹ́ kó jẹ́ ìnàgà ẹ. pé kí ojú kí ó má ṣe tì mí lé ohunkóhun Bẹ́ẹ̀ni. ṣùgbọ́n pẹ̀lú ìgboyà gbogbo bíi nígbà gbogbo bẹ́ẹ̀ nísinsìnyí pẹ̀lú a ó gbé Kristi ga lára Tó mi o bá ti fẹ́ kójú tì ọ́. ìbá ṣe nípa ìyè don't tàbí want nípa to be ikú. ashamed. Pé ní gbogbo tó bá bára rẹ̀ jẹ́ Anywhere kọ́lọ́run you gba get your- ògo get- pé find lórí yourself, kéèsì Ọlọ́run á gba ògo. That God Pé should mi ò ní take gbọ́ the glory. gẹ̀gẹ́ I will tọ́lọ́run not nìkan ni mo máa compromise. ṣe níbi tí mo wà. I will work Nǹkan for tí mo God. I mọ̀ will ní defend Bíbélì God. máa fi gbélé ayé I will níbí. represent Bí ò ní God. yẹsẹ̀ kúrò níbẹ̀. I will never Ojú ò slide ní up. tì ọ́. You will never be ashamed. Ojú ò ní tì ọ́. You will never be ashamed. Ìnàgà àti ìrètí mi ni pé ká gbé Kristi ga ní. My aspiration and hope is that Christ That's will be all. magnified in my life. I eagerly expect and hope that I will in no way be ashamed, but will have sufficient courage, so that now, as always, Christ will be exalted in my body, whether by life or by death. Ìgbà tó máa parí ẹ̀kọ́ ẹ̀ ọba máa parí ẹ̀kọ́ ni pé kò sí Ọlọ́run míì. The king Tó lè concludes that gbani bí there is no eléyìí. other God that can save in this way. Kò sí Ọlọ́run in tó this ń way. gbàyàn bí eléyìí. No other God can save. Ẹsẹ̀ méjì tí In this Isaiah form. 40 verse 18 ká parí ẹ̀ sọ́dọ̀ Mọ̀mánà. Isaiah 40:18 ẹ máa kà yòókù lé Bíbélì ń sọ̀rọ̀ yes. Isaiah To whom 40. then will you liken God? Ew. To whom then will you liken Compare God? him. tààrà ẹ̀yin ò há fi Ọlọ́run wé Bẹ́ẹ̀ni. tàbí àwòrán kí ni ẹ̀yin ò fi ṣe àkàwé rẹ̀. Bẹ́ẹ̀ni Mọ̀mánà wá kégbe pé there is none holier than Lord. There is none beside him. Neither is
the Lord. Kò sí ẹni tí ó mọ́ bí Olúwa. Kò sólúwa ẹ̀. Kò sí ẹlòmíràn bó yẹ̀ ní ìwọ. Bẹ́ẹ̀ ni kò sí àpáta kan bí Ọlọ́run wa. Òun nìkan. Olúwa Ọlọ́run wa, òun ni Ọlọ́run. Our God, He alone Ẹni tó gbé is Jésù God. dìde kó òun òkú, He òun that nìkan raised ni Jesus Olúwa. up Òun is the nìkan ni only Olúwa. God. He's the only God. Shout hallelujah. Ọba wa parí ẹ̀ pé ẹnikẹ́ni tó bá ti wá sọ̀rọ̀ òdì sí Ọlọ́run Ṣédrákì, Ọlọ́run yẹn ti wá di Ọlọ́run ta ni? Ṣédrákì. Ọlọ́run ta ló dàní sí? Ọlọ́run Ṣédrákì. A máa pe Jésù mọ́ ọ náà o. Amen. Tó bá ti dúró lọ́jọ́ ìṣòro, Ọlọ́run bàbá bá dá àbá ìwí bẹ́ẹ̀ lónìí. Wọ́n á máa dárúkọ Ọlọ́run rẹ náà nìyẹn. Ọlọ́run rẹ náà nìyẹn. Bí ẹni bá ti sọ̀rọ̀ òdì sí Ọlọ́run yẹn, kan gé sí wẹ́wẹ́, kan yá pẹ̀rẹ̀pẹ̀rẹ̀, kan fi sọ̀kò dà. The king made a decree that anybody that speaks contrary or against the God of Meshach, the three Hebrew children, will be cut into pieces and his house made dunghill. Nítorí kò sí Ọlọ́run mìíràn tí ó lè gbanilà bí irú èyí. Ẹni tó bá bu ọlá fún mi, kí Ọlọ́run máa ṣe fólúwa ẹ̀. God says, anyone that honors me, ẹni ní I second will Samuel honor. chapter 2 verse 30. Tó bá ti bu ọlá fọ́lọ́run, If you honor ọjọ́ God, ìgbéga rẹ̀ ń bọ̀. Jòhánù orí 12:26. Bí ẹnikẹ́ni bá ń sìn mí, if anybody serves me, kí ó máa tẹ̀lé mi lẹ́yìn. you follow me now, Bàbá mi yóò bu ọlá fún. and my Father will honor him. Bí ẹnikẹ́ni bá ti jẹ́ pé Olóhun ti gbà mí lólúwa àtolùgbàlà o, Anybody tẹ̀lé mi confesses that he lẹ́yìn. has accepted Tẹ̀lé me, mi, èmi must ni follow Ọlọ́run me ìròyìn ayọ̀, systematically. èmi ni Ọlọ́run ìrere. I am God of the Ayé yín gospel yóò kún and fún good ìròyìn news. ayọ̀. Your life Fún will be ìrere. Your life will Máa be full of tẹ̀lé the mi gospel. lẹ́yìn. Follow me. Bẹ́ẹ̀ ni ẹni bá sì ń tẹ̀lé mi, bàbá mi yóò bu ọlá fún. As far as you Yàtọ̀ follow sọ́run me, nínú ayé Olúwa yóò my bu ọlá God fún ọ. will honor Amen. you. Not apart from heaven, even in this world. Olúwa bá ń bẹ fún wa ńkọ́. If the Lord be with us, Sọ fún mi ẹni tó fẹ́ bá ọjà o. tell me who can fight against us. Bọ́ bá dìde báyìí pé mo dúró sí ọ gẹ́gẹ́ bí akọni ẹlẹ́rù, ó kàn ní máa dojú If ìjà. God is behind you, nobody Ọjọ́ can. ìgbéga ń bọ̀. Ẹ wo gbogbo wọn ṣe mọ̀ pé ìgbéga ti dẹ̀ kejì fáwọn Ṣédrákì, Méṣákì àti Ábẹ́dínégò. The three Hebrew Bógun bá ṣe children ń were dé, promoted. promotion Now, míì tó ń bọ̀ fún ọ. the more O ti rí promotion kan, ìmí ń the more bọ̀. promotion. Ogun alẹ́ gbó girigirigiri ogun gbóná. The tempest might reach high. Ìrànwọ́ wa ń bọ̀. Yes, promotion comes. Balógun wa bọ́wọ́ tètè ẹgbẹ́ tuju ká. Ìwọ ni kó dúró lódì mú. Èmi fẹ́rẹ̀ dé bẹ́ẹ̀ ni Jésù wí. Padà sọ̀rọ̀ pé àwa ò dì mú. àwọn èdè òdìmú dúró dáadáa lórí ẹsẹ̀ méjèèjì. Hold forth. Ìgbéga ló máa jáde lórí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀. God will promote you in Jesus' name. Ìgbéga ló máa dé, má tòtòkútò, má banújẹ́, Don't be stuck, má don't be sọ̀sọ́kúsọ, sorrowful. má ṣe bí ènìyàn. Don't behave like Má ṣe bí ordinary men. Ọlọ́run náà máa pé ènìyàn ní à. Ìjọ́ wo ló máa ṣe God ènìyàn knows dà? that you are a man. Ìjọ́ wo ló fẹ́ ṣe ènìyàn dà? When Ìjọ́ wo will ló fẹ́ you ṣe see ní ara dà? become a spiritual person? Ara lòdì sí ẹ̀mí, ẹ̀mí lòdì sí. flesh Ìjọ́ wo ló is fẹ́ jẹ́ against ní ara? the spirit Ẹni ara and ni mí. spirit Ìjọ́ wo ló against fẹ́ the ṣe flesh. ní ara dà? When will you Ó yẹ kó o see jẹ́ ní ẹ̀mí náà lọ́jọ́ to kan. be of Kọ́lọ́hún the fi ọ́ flesh? pariwo, Olúwa yóò fi ọ́ pariwo ni mò ń sọ lórúkọ Jésù Olúwa The wa. Lord will Ẹni herald pé himself ọjọ́ through you. ìgbéga tèmi náà ń bọ̀ o. My own promotion is Ọjọ́ ìgbéga ahead. tèmi náà ń bọ̀ My o. own promotion is Gbogbo àwọn tó imminent. dìde pátápátá All wọ́n bá that mi group jẹ́rìí rise o. against me, they will Wọ́n bá mi testify kọrin about ayọ̀ God. o. They will rejoice Olórí with me. ogun jẹ́ kí mi lo léde tán lò nílé àdúrà orí òkè. Olórí ogun ayé Méṣákì àti Ábẹ́dínégò ló méjọ́sìn. The captain Olórí ogun ayé of rẹ̀ the three kí ni mo Hebrew gbé? children. The captain. Olórí ogun ayé rẹ̀ gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ òun ló ń jọ́sìn pé there is none holy as the Lord. There is none beside thee. Beside thee. Neither is there any rock like our God. There is none holy as the Ká bẹ̀bẹ̀ fún ìrànlọ́wọ́ Ọlọ́run Let nínú us ìrìn pray àjò and wa. ask for the
Ọlọ́run grace wà of fún wa God. gẹ́gẹ́ bí akọni God ẹlẹ́rù. is with Àlóhunkóhun us. láti bẹ̀rù nínú ìrìn àjò. He is the one that accompanies us in this journey. Jẹ́ ká gbàdúrà lórúkọ Jésù Olúwa wa. Olúwa o, di mímú, Holy Spirit, di mímú,